Good morning, good morning, good morning. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ojúmọ́, ẹ kú wákàtí, ẹ kú gbogbo bó ṣe ń lọ. Ṣàlàáfíà lẹ wà. Yes, èmi ọmọ yín, sister yín, olólùfẹ́ yín, Yeyetunde. Mo wá ṣe send off for everybody ni. Mo wá ṣe send off fún yín láti ní pé mo fẹ́ kí àwọn èèyàn tí mo ti encounter lórí social media, especially lórí YouTube yìí, níbi tí mo ti máa rant yìí, àtàwọn kókó tá a ti gànú sí. Mo wá ṣe àti àwọn tó jẹ́ pé they like listening to my stories, they like listening to me talk. I really appreciate every one of you guys over the years, So to get me sókè sódò, from the other channel to this channel, up and down. Over the years, I entered social media during the COVID. At first, I was, Facebook lórí channel lórí Kedere lórí Kedere transfer mi wá sí the other channel Yeyetunde kó tó transfer mi wá sí bíbá. But anyways, over the years ẹ̀yin tẹ́tí lẹ́sìn sí mi, ẹ̀yin kan tẹ̀lé bóyá ẹ mọ̀ mí tí mo tẹ̀ mọ́ pé kò possible ẹ mọ̀ mí, ẹ kàn ń try ni. Àtàwọn tó ń try láti ní pé bóyá máa fọ̀rọ̀ gún mi lára, àtàwọn tó ti ṣépè fúnra wọn àtàwọn ọmọ wọn, àwọn tí wọn ò mọ nǹkan kan tó ń rò bóyá àwọn ọmọ mẹ́wàá, àwọn tó máa make assumptions, àwọn tó ní belief wípé story téèyàn ń sọ, àbọ̀rọ̀ téèyàn ń sọ kò possible because they don't have that life, or because they don't believe that that kind of life is possible. Àwọn judgmentals, àwọn /haters and lovers won't like it, but they will listen to you secretly. Ẹ̀yin tẹ́ lọ ń play podcast me somewhere else too. I just want to say thank you, everyone. I wanted to say thank you. I wanted to say for the encounter. I wish that I could use my real voice to do this last podcast. But mi ò ṣe last podcast fún ikú àbárùn rárá o. Mo ṣe last podcast fún rantings and jagbajatis sí mo ṣe lórí ìkíni, talking about my life and what is going on, with my family or whatever. I just wanted to say this today, the rant of today is the last one on this. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kò ṣe pé bóyá there's a threat, kò ṣe pé bóyá torí pé bóyá ó ti wá. No, it's not that. It's actually self-realization, and it also comes with it pé project tí mo wá ṣe mo ti parí ẹ̀. So mo fẹ́ appreciate àwọn èèyàn tó yẹ pé nítòótọ́ ilé má ju bí méjì mẹ́ta, ó máa frustrate ni àbáwọn ṣe ń pe lọ sókè mi ìgbọ́ yín ṣe mọ̀ pé mo máa sọ́nà ó máa lọ sókè lọ sí sáré ni. So but I really want to appreciate everyone. So ẹ jẹ́ kí n wá gbé yín débẹ̀ gọ̀gọ̀. In February something, I think it's before the Valentine's Day in February, I opened my own personal channel on YouTube, but cartoon Abikeade sọ pé bóyá AI illustrator ni mo máa lò, níbi tó jẹ́ pé mo ti máa dissect narcissist, mental illness, not with me, not with my real voice again, and at the same time, the cartoon, it's not even a cartoon, it looks like a more human, but it's AI, where to get both here explain, like, kí ni àwọn trauma, kí ni psychologically trauma behind àwọn narcissist, kí ló máa fà, kí ló máa cause there. And to my surprise, I opened that channel with my own information and everything.
before Valentine's Day in February, tí n bá sọ fún yín pé mo ṣe ń sọ̀rọ̀ mo ti ní 3,000 something followers, engagements. It actually brought me to start thinking that a lot of people are going through something, which I know that because they may not go through to do me. But then I realized that I know when and I'm using this medium also to say to Olorike that I'm really sorry because this is a true channel Timothy destroys there. Oh no, see the other channel more post them more because only we pay what I want tọrọ bóyá they àwọn òde bó ṣe put ẹ pé wọ́n máa wọ́ nǹkan wọ́n máa wọ́ views wọ́n máa ṣoríṣi èmi ò tẹ̀ mọ́ gbogbo kíní yẹn possible by mo máa gbọ́ nọ́mbà tí mi ò pé oníṣò channel yẹn ti bàjẹ́ pé wọ́n gbọ́ ọ̀lẹ̀ gan and this one when I moved here as well so I know she told me that after some time ó máa delete gbogbo YouTube o then ó máa ṣe wá start all over again. So mo fẹ́ apologize fún pé má bínú ọ̀rẹ́ mi and má worry má compensate. That being said, initially the reason why I started ranting on social media was because of Yoruba Nation. And inú mi dùn wípé even though inú mi ò dùn pé because tí mo rò bóyá a máa achieve kọ́lá achieve but inú mi dùn pé mo get to know our people more than mo get to mọ àwọn ọmọ Yorùbá dáadáa ju nǹkan tó jẹ́ wípé mo kàn máa rí mo rò bóyá mo mọ àwọn Yorùbá but mo wá rí pé àwọn ọmọ Yorùbá tí mo mọ̀ is based on the circle tí mo wà àti ibi tí mo rí mọ àtàwọn èèyàn tí mo mọ̀ nìkan ni mo máa rò bóyá mo mọ àwọn Yorùbá but Ganu sí Yoruba Nation, he actually opened a different mi mọ̀ bí mo ṣe lè sọ ways tó jẹ́ pé mo fi wá reason àwọn Yorùbá àwọn ọmọ kóòtù òjìrè mo wá rí pé ẹ̀rù ayé ẹ̀rù ọmọ ènìyàn ó yẹ kéèyàn bẹ̀rù ọmọ ènìyàn gan ju Ọlọ́run lọ. And I will tell you that because a lot of people say about èèyàn ṣe máa bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ. Trust me o. Àwọn ẹlòmíín wà nínú ogun ayé lọ́jọ́ tòní kò ń ṣe wípé bóyá wọn ò gbàdúrà kò ṣe pé bóyá wọn ò gbàwẹ̀ o kò ṣe pé bóyá wọ́n níkà kò ṣe pé wọ́n ṣẹ̀ o but Ọlọ́run ní jẹ́ kí ayé kó dúró tì ẹ́. Sórí tí o bá wà ní midst of àwọn ọmọ Yorùbá tí o bá ti bá wọn hùwà tí wọ́n hù wọ́n máa gbógun tì ẹ́. Àní pé tó o bá ti bá wọn reason bí wọ́n ṣe ń reason wọ́n máa gbógun tì ẹ́. Tí o bá fún wọn ní different perspective of things o máa ní problem pẹ̀lú wọn. Kò ṣe pé yẹn nìkan wọ́n fẹ́ mọ̀ pé who are you? During the course of the Yoruba Nation, I get to learn that pé ẹlòmíì ò ní láti mọ̀ ẹ́ o ò nídìí láti ta sí èèyàn ọ̀rọ̀ tó ń sọ lásán wọ́n á máa bínú ẹ̀ wọ́n á dẹ̀ máa wádìí ẹ̀ káàkiri. As a matter of fact wọ́n á gbé láńtà báyìí wọ́n á máa tí ìlàlà kẹ́rí èèyàn it's not more of alágan it's more of like pé wọ́n kàn ní pé kò rí nǹkan tó ń ṣe tó ń gbé láìtà àtùpà tó dẹ̀ gbójú tó ń háìdì tó dẹ̀ fẹ́ tọ́nà sí ẹ lójú pò ń fẹ́ rí ojú ẹ̀ ṣá. Inú course of Yoruba Nation mo ti rí different entities láàrin ká má tẹ̀sán pé Yorùbá Nation nìkan láàrin àwọn Yorùbá tí mo wọnú ẹ̀ for few years pé mo kàn ń sọ̀rọ̀ mi ìgbójú mi síta ni o. I get to know our people and mo wá realize bí ìgbésí ayé wa ṣe rí ìdí tó fi rí bẹ́ẹ̀. Mo ṣe kọ́kọ́ sọ̀rọ̀ síwájú mo nídìí nǹkan tí mo wá ṣe mo ti parí ẹ̀. So it's time for me to move on. You understand? I was using my rantings and everything to release stress and at the same time to see how people reason. And I'm glad that I actually learned
èèyàn ń lọ sí yunifásitì kan náà délé tí mo lọ tí mo bọ̀ yìí torí èmi ti ń ṣe graduation fún mi tẹ́ ẹ̀ bá ṣe graduation fún mi I will do graduation for myself thank you very much. mo wá rí i pé ẹni tó bá súnmọ́ àwọn ọmọ Yorùbá tí ò bá kíyèsára sobia á bà ẹ́ láyé jẹ́. mo ṣe wá rí I learn a lot and the reason why I'm going to festate a little bit lórí Yorùbá nation ni pé because nǹkan tó gbé mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. If anyone remember the cause of Yorùbá nation nígbà tí gbogbo ẹ̀ mọ́ mú láyé everybody you would think that even the àwọn suggestion míì táwọn ẹlòmíì fún tó ń gbé jáde àwọn nǹkan míì ẹlòmíì sá kúrò lórí social media ẹlòmíì ò ń sọ̀rọ̀ mọ́ ẹlòmíì gan báyìí ẹlòmíì bá ogun pètèpètè ayé mi torí nǹkan tí wọ́n fojú ẹ̀ rí spiritually a lot of people lose their loved ones because they believe I don't know mi mọ̀ torí nǹkan mi máa pa àwọn ẹlòmíì papọ̀ tó máa di pé wọ́n máa táwọ́ síra wọn I don't know Ọlọ́run Elédùmarè tó dẹ̀ ní mí nítòótọ́ wọ́n try but Ọlọ́run ọba ò jẹ́ kó rí kán rí mi gbé ṣe ògo ní forúkọ mọ́ rẹ̀ Ọlọ́run Elédùmarè mo ṣe bàárẹ̀ bàbá mi. During that time tó bá ń try láti ní pé kó ṣí wọn níyè àbí kó jẹ́ kó understand pé even gan kó má tẹ̀ jẹ́ èèyàn tó mọ anything nípa Yorùbá tó bá lo ọpọlọ ẹ̀ wá mọ̀ pé nǹkan tó ń ṣe yìí kò right tọmọdé tàgbà ẹ wá wo the way ṣẹ́rí ẹ jẹ́ sọ kí nìkan fún yín I know pé àwọn kan sọ wípé the Yorùbá nation is coming bigger and stronger I'm not saying it's not o but torú àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe mindset yín tó bá ṣì rí belé ó máa lọ sókè máa wá sísàlẹ̀ ni. If another opportunity I'm still shocked honestly ṣe rí àwọn kan tó ń tọ́jú bìrì tó bẹ̀rẹ̀ sí ní mama ìyẹn kọ́ mo bá wá tó bá sọ fún mi ní tó dẹ̀ máa sọ wọ́n ní ọmọ ènìyàn ò ní àgbẹ́kẹ̀lé wọ́n ní tí Yorùbá bá kí ẹ pé káàárọ̀ ọmọ wò ta o kó tó sọ wípé ẹ káàárọ̀ wọ́n ní àwọn ló ní máa jó lọ mò ń wẹ̀ yẹn wọ́n ní kò sí nǹkan tó bá nípa àwọn dúró tí ẹ yẹn ẹnikẹ́ni èèyàn kéèyàn anything tó bá ní pé òun fẹ́ ṣe kí nígbà yẹn wọ́n kò sí nǹkan tó ní ṣe but jẹ́ kí price is right wá rí pé wọ́n á dẹ̀ á ṣọ́ọ̀kì ẹni wípé nígbà wo sí gbà wọ̀ àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. mi ò fìgbà kan náà really gbé ara believe náà lọ títí torí àwọn tó bá jẹ́ tó wà ní Yorùbá nation tó bá ń gbọ́ mi wọ́n lè máa testify pé mi ò really máa ń support wọn because mo believe wípé wọn ò mọ nǹkan tí a lot of àwọn ọmọ Yorùbá dàbí ọmọ kéékèèké ṣé níbi tí wọ́n bá lọ at that time wọn kì í wo consequences behind it they don't even see beyond the current thing because wọ́n believe pé ibẹ̀ yẹn bí gidi ni not knowing that wípé nǹkan kan lè ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn fúnra wọn sọ pé ẹ wo á padà sí díẹ̀ o ẹ jẹ́ ká ṣe bí eléyìí o ẹ jẹ́ ká wọ́n á tún convince I don't even think a lot of people are convinced anymore I think people are just for the sake of nǹkan tó ti use more you understand sometimes when you listen to shows wàá dẹ̀ máa ní not be the same people nígbà kan tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ politician létí wọn èpè burúkú ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí ẹ lórí nínú comment section bẹ́ẹ̀ ni wípé wọn ò ṣe lẹ́nu méjì bíi razor àwọn ni wọ́n wá di nǹkan tó ti gbé ṣépè tó ti ṣoríṣi náà wá tán náà wá di nǹkan tó honestly ẹ̀dá ọ̀tọ̀ nìyí ẹ̀dẹ̀ tó bẹ̀rù ẹ̀ẹ́dẹ̀ ṣe é súnmọ́ jù
ẹ ṣe pàtì o but ẹ ṣe súnmọ́ jù. Mo rántí àǹtí mi kan nígbà tí mo ṣì máa jẹ́ gbòòrò ayé. Àǹtí yẹn á ní tó bá fẹ́ ní ọ̀rẹ́, a ní ọ̀rẹ́ méjì lèèyàn ni. Ọ̀rẹ́ tó lè fi inú ẹ̀tọ́ ṣe tán dẹ̀. Àmì ẹ̀jẹ̀ ọ̀rẹ́ tó lè finú tán. Ọ̀rẹ́ tó jẹ́ wípé o mọ̀ wípé tó bá dijú lẹ́yìn ó máa ṣe wájú sẹ́yìn. A ní má fi ọmọ Yorùbá ṣe o. A ní bọ̀ tó bá fẹ́ ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀, tó fẹ́ lọ pátì, tó fẹ́ ṣe kán rí mi, ẹ bá mi má ṣọ, ẹ bá mi ṣe, kẹ́ṣà ìjọ máa gbá gbogbo ẹ̀ ṣíṣá, kí gbogbo ẹ̀ ṣá máa loud kó máa gbà, kí gbogbo àwọn oríṣiríṣi tó jẹ́ pé tó bá ní ó ṣẹlẹ̀ bí ẹ kóra yín lọ, ẹ ṣe oríṣiríṣi, ó ní wọ́n good for that. Ó ní because kò sí bí wọ́n ṣe forí ṣe fọrùn ṣe, ó ní àwọn náà ṣì máa padà wá jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé àwọn ọ̀nà. Ó ní kò dẹ̀ sí bí ìwọ náà ṣe bá wọn forí ṣe fẹ́ ara ṣe, ó ní ó sì máa sọ pé kí ló ṣe. Ó ní ìgbà tó ṣe ìṣe wọn máa kí ẹ ní 10 mẹ́sàn-án. Ó nígbà ìwà máa gbóríṣiríṣi. Ó ní tó bá fẹ́ ní ọ̀rẹ́, ó ní torí mo mọ̀ pé òkè ń lọ́rẹ̀, ó ní bọ̀ tá a bá lè mọ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà dáadáa sí. Ìgbà yẹn I was in my early 20s. You understand? Ó ní àbá lè mọ̀ later tó bá decide pé inú wọ̀ ó fẹ́ máa bá àwọn èèyàn ẹ ṣe. Ó ní tó bá fẹ́ ní ọ̀rẹ́ gidi, má fọmọ Yorùbá, kóòtù òjìrì má fi ṣe. A ní torí àwọn ló máa di ọjọ́. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, social media ni mo kí ló ń jẹ́ social media ń gbà yẹn. Kò sí nǹkan tó ẹni tó ní social media ọmọ ọdún mélòó gan gbà yẹn ni ṣé o mọ̀ bóyá òun máa kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ló kọ́ tí ló mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ọmọ tó jẹ́ pé ó sì máa fi diaper lé yẹ kiri nígbà yẹn ta ló mọ̀ well ó ti dàgbà dé but anyways ló ti sọ yẹn. Ó nítorí àwọn ló máa padà wá when the price is right or tó bá jẹ́ pé o wá ṣe nǹkan tó jẹ́ pé yẹ kán pẹ̀ kẹjọ sọ ní ìtùbí àbí wípé àwọn ló máa padà wá rú ẹ fún ọ̀tá. Ó ní àwọn ọmọ Yorùbá náà máa ràgàbọ̀ ẹ́, àwọn náà dẹ̀ ló máa sọ fẹ́ni tó máa wá pa ibi tó ń jẹ́ sí bó ṣe rí, àwọn ló máa kó information ẹ lẹ́fọn ènìyàn. Ó ní tó bá fẹ́ ní ọ̀rẹ́ tó jẹ́ wípé tó bá dijú ọkàn ẹ balẹ̀ wípé àṣírí ẹ̀ ṣàṣírí ẹ̀. Ó ní má fọmọ Yorùbá ṣe. Ó ní pé because gba yẹn dẹ̀ lè mi ò release láàrin àwọn Yorùbá náà but bó ṣe máa understand bó ṣe máa ṣe tó bá lọ party tó bá ṣe mo máa wò pé this is nice maybe I can I wanted to but the thing is my spirit was never a people spirit. Spirit mi ò kì í ṣe spirit elérò ni mi o don't get me wrong elérò gidi ni mi but my spirit is not elérò. Mi mọ̀ bóyá I understand. Tí mo bá mo mọ àwọn èèyàn tí mo mọ̀ but when it comes to me I like being by myself. Mo máa like waking down mo máa distance ara mi from public. Tẹ́lẹ̀ bá ti ń pọ̀ jù máa ní ọ̀tá mi lára. You understand? But everybody want to buy me shit. Èmi kò jẹ́ kò tí spirit mi máa ní distance. Mo máa distance ara mi kan. That being said, ká má pàgùn. I learn a lot. Láàárín àwọn Yorùbá ni. Ibi tí mo ti kọ́kọ́ ń kíyèsára ni wípé báwo lẹ ṣe máa fight the same cause and you're fighting each other at the same time. Ẹ dẹ̀ fẹ́ jọ lọ sí the same ilẹ̀ náà. That was my first clue that pé àwọn lè ṣì máa padà wá síbi tí wọ́n ṣépè sí jàre wọ́n ṣì máa wá kò jẹ́. And I also learned that wípé some people I cover up. Wọ́n fi mo ṣe kinní kan I'm part of the kinní wọ́n fi ṣe cover up láti ṣiṣẹ́ ibi. Láti máa ṣe fòkìfòkì kó lọ gba àwọn ẹlòmíì. Ó ń lo opportunity yẹn láti fi máa wá agbára, láti fi máa wá àwọn alágbára, láti fi máa mọ àwọn èèyàn.
sórí àwọn kan wà tó ń ṣe Yorùbá nation tó dẹ̀ jẹ́ wípé you cannot hear them talking about people like that. Wọ́n tẹ́mi mọ́ o, mi rò bóyá wọ́n ju méjì lọ. Ṣé pé méjì èèyàn kan mo lè sọ gan. Tó yẹ pé irú gan nígbà tí wọ́n tó fẹ́ fa ẹni ẹ mọ́ra nǹkan tó ju ẹni ẹ níbi tó lọ pé àwọn ti lọ ṣe meeting in America, he was not happy with it and he talks about it. Ṣé rí àwọn kan wà tán bá rí òótọ́ ọ̀rọ̀ olóòótọ́ ọ̀rọ̀ kì í níyì, olóòótọ́ ọ̀rọ̀ ayé ò kì í gbé, olóòótọ́ ọ̀rọ̀ ayé ò kì í bá ṣe lọ títí because tó bá bá wọn tó máa gún wọn níbi tó dáa. Ṣẹ̀dẹ̀dẹ̀ ẹ̀dá tí ò bá ti ní àròjinlẹ̀ ọmọ jìnnà sí wọn. Torí ẹ̀ mo ṣe máa wo àwọn tó máa ń ṣépè ìrandéran, tó máa ń ṣépè ọmọdọ́mọ. Sórí tí ìwà tèèyàn bá ní misunderstanding. Èmi wá ṣe side off fún yín ni o. You know, I'll get to it. I'm coming. Tí ìwà tèèyàn bá ní misunderstanding, tí ìwọ kọ́kọ́ gbé ẹnu ẹ̀, ẹ má bẹnu, inú mi ló kún, ebi ti ń pa mí nìyẹn. So, tí I don't know, I eat a lot these days. So, tí ìwà tèèyàn bá ní misunderstanding, you understand? Bóyá ẹ kàn sọ̀rọ̀ síra yín, ìwọ ò wá mọ the next tó fẹ́ fi retaliate, àwọn ọmọ ẹ̀ ló sáré gbẹ́nu sí. Ọmọ tẹ́ni ẹ bá lẹ́ni tó ní common sense. Mo máa ń sọ èèyàn kan mo dẹ̀ ṣe bá pàdé rí tó jẹ́ pé wọ́n wà lórí fóònù wọ́n dẹ̀ ń gbé ṣe pé ó dẹ̀ sọ pé kò ń ṣe tòun kò repeat. Ṣáàrí woman ẹ̀ mi ò kàn ń gbọ́ mi ò wọ́n kò wá sórí YouTube mọ́. Woman ẹ̀ náà máa ṣàwàdà báyìí. Ọmọ that is the first person lórí social media tí mo rí pé ní common sense tó ń ṣépè fún tó ṣe gbogbo ẹ̀. Èmi ò wá mọ̀ bóyá ọ̀nà ti lọ bẹ̀rẹ̀ sí I don't know as I stated. Mo ní the first tí mo gbọ́ woman yẹn àbí the second time but díjọ́ tí mo máa gbọ́ tó ń gbé ṣépè tó ń ṣe gbogbo ẹ̀ tí ò repeat ẹ̀ tí ò dá padà ọmọ ìgbà yìí mo mọ̀ wípé kò ń ṣe gbogbo ènìyàn tó bá wà lórí social media ní òkè ní common sense. Let me tell you something. Tó bá gbé ẹ ṣépè tó ń gbọ́mọ ẹ ṣépè sórí tó bá ti dá padà ọmọ èpè ti kàn ẹ́ o ẹ ti jọ ń pin ni o ó ti di àǹkó. But tó bá ń ṣe fún ẹ tí tó ò sọ pé bí ìtọ̀dọ̀ yín náà ṣe máa tó sọ pé kò ń ṣe tẹ tó kàn dára sọ reject ẹ ọmọ elépèlè pé máa tẹ̀lé. You understand? Wọ́n ní ẹni tó bá dé irú òun ló máa wọ́tọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ẹlòmíà ni mo fẹ́ nǹkan sínú afẹ́fẹ́ fún yàn ṣé ìwọ ò mọ̀ pé nǹkan tó fẹ́ yẹn ìwọ náà pín bẹ́ẹ̀ ni kó tó dọ́dọ̀ ẹni yẹn ó mọ rìn tó máa rìn orúkọ ẹ̀ ló pè sí gbogbo ẹ̀ ló ṣe ìwọ gógó fúnra rẹ̀ ó ní pín bẹ́ẹ̀. A lot of people kì í rò ṣé yí ọlọ́ọ̀dẹ ní ṣe wá ní ẹ̀mí tó jẹ́ ẹ̀mí ejò. You understand? Ejò dẹ̀ tó wá póríṣiríṣi but ìyẹn kọ́ la bá wá. Àwọn ejò kan wà alágídí ni wọ́n. They don't tí nǹkan bá ń dùn wọ́n instead kí wọ́n tú kúrò kó máa bá ti rùn lọ rárá o. Wọ́n máa lọ́mọ kínní yẹn títí ayé wọn fi máa bàjẹ́ síbẹ̀ just like tó bá rí parade náà. Wọ́n máa lọ́mọ títí wọn torí gbogbo sense wọn gbogbo ọpọlọ wọn ni wípé àwọn lè squeeze the life out of that person káwọn kan ká ẹ̀. You understand? Not knowing that àwọn ogun fúnra ni wọ́n ṣera wọn léṣe in the process of it. Kò ń ṣe gbogbo nǹkan tó ẹ̀dá bá lọ́mọ ló máa ń já. Àwọn nǹkan míì wà lọ́mọ ìwọ ló máa gbabẹ̀ kọjá. Mi ò fẹ́ lo sọ dání o. Torí èmi believe pé ẹlòmíì sì lè ní repenting mind wà ó kàn ti lè wà too late ni. Torí ẹ̀ lè máa rẹ́ lómi nígbà tó bá yá máa ní àbá gbogbo nǹkan tóun ti ṣe ń gbà kó bá yẹ pé òun mọ̀ ni it will be too late because nígbà tó ń dá ẹlẹ́kùn ò gbọ́ tinú mi ni máa ṣe ìgbà hàn ọ̀hún hàn gbọ́n hàn. Ẹ lọ wo àwọn tó máa ń ṣe ibi tó máa ń ṣèkà yẹn wọ́n níbi lọ
Ṣẹ́rí, you can see some people kan jẹ́ double sides tó jẹ́ wípé wọn ò gbóná wọn ò tutù kó má dẹ̀ ṣèkà. Wọ́n kàn ń try láti play role pé mi ò fẹ́ ṣẹ̀wọ̀ mi ò dẹ̀ fẹ́ ṣẹ̀wọ̀ wọ́n wà neutral. Àwọn èèyàn ní àwọn kò ṣe kú ṣẹ́yẹ kò ṣe kinní kan ó yára ẹ̀ ní brain torí tó bá support ó lè dọ̀la kò fi bu wípé nígbà tẹ́ mọ̀ pé mo ṣe kinní ṣe bẹ́ẹ̀ support mi yes ọmọ èèyàn ló jẹ́ bẹ́ẹ̀ support especially àwọn ọmọ Yorùbá yìí. I learned a lot on social media. And I also learned that no matter how crazy you think you are, tó bá di pé wọ́n dé ẹlẹ́kọ̀ọ́ ò gbọ́, wọ́n á dẹ̀ dára fi ẹlẹ́ wọn á yé sí ẹ̀. Wo ò dẹ̀ ní kò sí bó ṣe lágbára tó. As a matter of fact, àwọn tó ń ṣe gan-an máa support ẹ jù torí wọ́n mọ̀ wípé o ti fẹ́ parun. Wọ́n dẹ̀ rí pé bóyá àwọn lè jẹ látọ̀dọ̀ ẹ̀. Wọ́n wá jókòó tì ẹ̀. Wọ́n náà máa sọ pé o ti ní ènìyàn láṣọ mi ènìyàn láṣọ irọ́ ni o àwọn alákìísà ni o àwọn afúnigbẹ́ àwọn abatayé ẹni jẹ́ torí mo ṣe máa ń wo àwọn ẹlòmíín pé you see all these things the person is I don't know and once again èmi ò wá ṣẹ́rí mi kò sí nǹkan tí mi ò ṣe mọ̀ pé àìmọye èèyàn kan ti fi rẹ̀ ṣe oríṣiríṣi lórí TikTok kiri tó lè bóyá èmi kí ló kàn mí because I know it's not me it's your opinions and it's not new who am I for somebody not to ipò wọn fẹ́ disgrace ipò àwọn kan wá rẹ́rìn àwọn wo ló rẹ́rìn ṣé torí àwọn mo máa ń wo àwọn a lot of people tó wà lórí social media tó dẹ̀ máa ń follow àwọn oní blogger tó máa follow kiri tó máa ṣe wà á dẹ̀ máa wọ́dà even gan àwọn tó ń sọ̀rọ̀ gbà wà á dẹ̀ máa wọ́dà pé okay how's your opinions even supposed to be matter to me how's your understanding or your view of me supposed to concern me or to make me feel somehow no mo ti gbé ẹ̀rọ ta ẹ̀ wá tó fi ṣe kiri kan tá ṣe kiri kan ọmọ kókó mi ni because who are you? I'm sorry it's not like I'm looking down on I don't look down on people àwọn tó mọ̀ mí mọ̀ pé I don't look down on people mo ti máa preach ẹ̀ gan wípé sórí o lè rò pé this person is nobody kó dẹ̀ wá jẹ́ pé he will be the person to be in the process of your life in the future kò sẹ́ni tó mọ̀lá ló ń jẹ́ bẹ́ẹ̀. But when you have an opinions and then I looked at you, I'm like, okay, so how does that affect your mouth? The words that are coming out of your mouth, the hateful words, like how is that affecting me? Why would I need to give you a boost? Because by responding to you or try to retaliate, that means that I'm also moving pẹ̀lú ọ̀bọ̀ jáwúrà. Èmi náà ti fẹ́ sọra mi dẹ́lẹ́dẹ́ kájọ máa yí nínú malt. No, you will see some people tó sọra wọn ti dàkúdà lórí social media. You see people that are cursing them. You see people that are typing things about them. Why dem máa rẹ́rìn? You know why? Because ìwọ ló put her in that position. That brings me to another area of where I'm going. Ẹ̀yin celebrities, from day one, no, because mo mọ a lot of people láàrin. From day one, mi ò rate yín, I'm sorry. But social media tó wá expose yín, the true color and nature of you people. And it's very disgusting. Very, very disgusting. Àwọn ọkùnrin tó ti ní integrity díẹ̀ inú yóò kù àwọn obìnrin bóyá torí pé bóyá ọlọ́kọ lé ní o àbí bóyá wọ́n ní àwọn òbí àbí wọ́n ní àwọn excuse me àbí bóyá wọ́n ní àwọn òbí àbí wọ́n ní àwọn èèyàn tó máa gbọ́ràn sí lẹ́nu òun lẹ̀ tí rí kí wọ́n dàdàkudà sórí social media kó tó di wípé mo install TikTok ni mo máa download máa tó uninstall máa tó install but the final one well actually cool well anyways no the last one tí mo reinstall tí mo uninstall àbí mo ṣáà uninstall àbí I don't know in reinstalling mo ṣáà download mo tún wọ́n download ṣá kẹjẹ ká sọ̀rọ̀ kí ló jẹ́ kí
kí ló jẹ́ kí n uninstall kíní yẹn gan lọ́jọ́ yẹn náà? I saw the celebrities, the people that you think that will have common sense, the people that you think that will pay, tó bá wò pé tó máa wò ń gbà yẹn tó rò pé okay they reserve, they act like pé wọ́n ní kíní, wàá pàdé wọn lórí TikTok kẹ wá wò bọ́n ṣe ń fira wọn ṣe ẹ̀sìn in the name, well, I don't know, I'm just echo full of surprises, ṣá ẹ̀yin ọmọ Yorùbá. It's full of surprise, and you people have fun, honestly. Ẹni bá kò gbẹ́kẹ̀lé yín, ẹni tó bá fẹ́ bá yín ṣe pẹ̀lú àtẹ̀ tó gbé rẹ̀ sí in line pẹ̀lú yín pé ẹni yẹn ni mo kí pé pẹ̀lẹ́ tiẹ̀ torí ó máa ké. Bá wọn ṣe in a mere area, you understand? That means not too deep and very not too low. Ṣáàjẹ́ kó wà láàárín, so that tó bá máa ṣe kíní ìṣẹ́dá kó bounce sókè àbí kó bounce sálẹ̀ kó jẹ wọ́n kúrò. Mi ò bóyá make sense yẹn. And then mo tún wá notice pé a lot of celebrities alátẹnujẹ ni wọ́n. And a lot of people in the making names of the loudness, they put themselves in a subject. Kò sí bó ṣe lọ títí. Àwọn a lot of people máa ń believe pé kíní kan gbá wo silent is a better answer for a fool. Nígbà míì o tó bá jẹ́ èèyàn tó lórúkọ, burú èmi sìn, kò sí lè tó gbá mi. Tó gbé nǹkan síta tó gbé kíní kan wetin concern me because ẹ mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So the image you want to use or whatever you want to say, ó kàn sọ ni. You want my reaction so that I can validate. You want me to react, then you can validate whatever the bullshit inside of you, so that I can give you more energy to proceed. Because why the ó dùn nìyẹn, how that mean? Èmi ò ní. So àwọn celebrities ọ̀ ní tán bá bára wọn kò máa ò pé ṣé ẹ wà okay. Ẹ máa rò bóyá kíní yẹn pé àwọn èèyàn máa yí pé a kò rí bẹ́ẹ̀ o, kíní kan o, ẹ̀yẹn kan sọ̀rọ̀ ni o, they just a blogger, they just a ranter, so they just a kíní kan o. But the thing that a lot of people does not understand ni pé create a different reality for your children and the next coming generations. Àwọn kan ti wà lórí social media kan tó bí àwọn ọmọ míì. Torí ẹlòmíì máa sọ̀rọ̀ wọn náà àwọn ti wà láti 2008, àwọn ti wà láti 2004 àbí oríṣiríṣi la ṣáà máa gbọ́ tó máa fi. So ẹ̀yin wá imagine àwọn ọmọ míì sì tán bí ní 2006 gan 8 gan multi-millionaire ni. Ẹ̀kẹ́ẹ̀tẹ̀ tó ti bẹ̀rẹ̀ pé kó máa sọ̀rọ̀ wọn tí bí àwọn ọmọ ẹlòmíì, àwọn ọmọ tó ń tí bí ń gbà mí pẹ̀lú àwọn ọmọ tó ń fi wọ́n ṣe ẹ̀sìn, tó ń sọ̀rọ̀ burúkú, tó ń kọ́mẹ́ǹtì, tó ń ṣe táwọn náà dẹ̀ tún wá ń lo the same tactics and strategy táwọn náà fi ń gbégbèsè ayé wọn lọ. So when I say you're creating different reality, you're actually creating different reality. And it's not a good one. The foundation tẹ̀lé kò ń ṣe foundation tó yẹ. Ẹ wo àwọn ọmọ wa lórí àwọn ọmọ yín lórí social media. My daughter is not on social media. She's not. TikTok or Instagram or but she's on Google. Because she have a blog there where she talk about her day to day. I mean, she writes about her day to day and things that, like things she learned, how other people can, relate it. She help people to edit blogs. I'm not talking about ọmọ mi bóyá boyfriend ẹnìkan náà ló jẹ́ ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, àyìnyẹn dẹ́lẹ̀ half bàbá ẹ̀ ní Yorùbá, màmá ẹ̀ funfun ni. I know call me like bàbá ẹ̀, but and that's it. She's not even mo máa sọ torí gbà kó wà tó ní òun kọ́ àwọn ọmọ Yorùbá jọ nígbà ẹ̀ ní school tó wà ní France nígbà yẹn. Me, all of a sudden, I'm not doing that shit no more. Money, why? Only because I started realizing that they just
they just act weird. Like, everybody would discuss, okay, this is what we're going to do. And the next thing you start seeing that there's two different groups, and you'll be wondering and then they will come to the group and then they start, even though everybody agreed before, but the next meeting you'll see some people talking differently and only then I looked at them one time, only then my spirit said that, you know what, leave these people alone. Only then I told them that, hey, listen, I'm not part of this. Only that the same day I just announced that, you know what, you guys can deal with each other. I'm out. Only that's it. Only every one of them that I have their number, only I block them right away. Only even if they see me in class, they wanted to say, hi, only I just I step past them and they will stand in front of me for like few seconds to like a minute. Some of them will try to touch me, say, I'm talking to you. Only I'll just hold my hand like this. Only they start getting the signal, only they stop talking to me. Mi náà mo ìyá ẹ̀ ní tòótọ́ bí ẹ ṣe gbà pé mi láì kọ́ ọkùnrin ni mí ẹ̀rọ bá rí tòótọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ gbà èyí. When I want to ignore you, I will ignore you. And there's nothing you will do. Kò sí, mo máa rẹ́rìn-ín ni. Ó lè jẹ́ olówó ayé, kó jẹ́ alágbà, kó jẹ́ the most influential person tó lè sọ pé kílẹ̀ ṣú kílẹ̀ mọ́. You understand? If I don't like you, there's nothing you can do. Because I've learned to actually see life for what life is. And I also understand that you pay money and power without people actually believing and sucking it from you. You're actually worthless. Nǹkan tí a lot of people understand yẹn sórí gbogbo àwọn liver táwọn politicians wà ní àwọn ọmọ olówó yẹn tó ń ṣe oríṣiríṣi, the reason why they still feel like they're on top of the world and they're better than everybody else is because of the people that are supporting and leaking them. When I say leaking them is the bullshit. Wamagbo, they can never do bad in my eyes. Oh, the person is looking out. It's just no. Validation, and that's why the video will never stop, because regardless of everything else, that boy still empty inside. And that's why sometimes he will come out randomly and talk about how wealthy the family is, how wealthy he is, how the things that he has, how this and that. People like that you need to talk about what you have achieved or where you're coming from or who you are. That means that you're not satisfied. And when the house is empty, sadness is most time sneaking. And that's why you will see them that they need to let the world to know that because at that point they're empty and the sadness, over. To bá rí ẹlòmíì tó ń brag achievement emptiness and the emptiness most time comes with sadness. But because they wanted to relieve themselves from that emotion, I bet they talk about what they acquire or where they're coming from or who they are. Do you know who I am? Kind of syndrome. You understand? And I also realized these days, they become so talkative. And I understand that when you're so much in the public eye sometimes, you feel the need that you want to let people know that people won't share or something like that. That being said, I learned a lot. I also learned that wípé ìwà burúkú làwọn ènìyàn máa ń fẹ́. And ẹni tó bá ṣe wọ́nranwọ̀nran ni o máa rí àwọn èèyàn tó yẹ pé you will 100% to me máa wò pé àwọn èèyàn bá èèyàn gidi ò lè súnmọ́ wọn, but then you get to find out wípé àwọn èèyàn gidi súnmọ́ wọn, wọ́n tó ń fa àwọn mọ́ra.
That to tell you the kind of person they are. Owó ló jẹ́ kẹ́lòmíì ní level, ẹlòmíì ò ní level. Owó ló jẹ́ kí ẹlòmíì kó dàbí ẹni pé ó ní ọgbọ́n. Ipe this one ni pé èèyàn téèyàn lè fọ̀rọ̀ lọ àbí téèyàn lè lọ sábà àbí téèyàn lè believe àbí téèyàn lè emulate náà yíyẹ ṣe kò ṣe pé kéèyàn báyàn jẹ́ téèyàn ṣáà lè rí pé mo fẹ́ dàbí ẹni yìí. Owó tó ní lọ́wọ́ àbí ipò tó jókòó sí ni àbúrò èèyàn tó jẹ́ nínú society ní kí n dẹ̀ sọ. But when it comes to pé kéèyàn ní àròjinlẹ̀, kéèyàn ní ọpọlọ, kéèyàn wò pé òkè ìwà yìí kò ń ṣe ìwà tó yẹ ẹni tó ń hùwà báyìí kò ń ṣe èèyàn tó yẹ kán rí mi ní sàkání àbí kán tẹ̀lé ní sàkání mi. Kò ń ṣe nǹkan tó yẹ kí society máa tolerate. Wàá wá rí wọn pé àwọn gan náà boost ẹ̀. Mo ti sọ̀rọ̀ yìí ní bóyá bíi 2 years ago mo ní tẹ́ bá rẹ́ lòmíì lórí TikTok tẹ́kọ̀ọ́ rí pé wọ́n ń fún lówó mo ní àwọn kan wà behind it. I said it, was it 2024? Mo ní ẹ má believe gbogbo kìíní yìí, it's a make believe because they know the kind of reality and society they want to create. Àwọn kan wà nínú ayé yìí, they want to wọ́n fẹ́ kí ológo àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ yẹn wọ́n dẹ̀ mọ̀ pé these people their eyes is so wide open that pé àwọn gan nǹkan tí bàbá ńlá àwọn gan ò tí tó àwọn fẹ́ jẹ láàrin few months tó pẹ́ jù. And they will do anything without them ní common sense láti àwọn òbí wọn ò bóyá àwọn dẹ̀rẹ́ èèyàn guide wọn torí àwọn òbí mi alátẹnujẹ ni wọ́n. Àti mo ti rí fídíò rí lórí TikTok ó dàbí ẹni pé wọ́n ti close the channel bọ̀bọ̀ yẹn. Àwọn ọmọ píníṣí obìnrin báyìí ni tó máa ní pé jẹ́ ẹ̀kọ́ díẹ̀ sí báyìí ó yá bọ́ bra ẹ̀ bọ́ pátá ẹ̀ jẹ́ kinní kan woman kan ìyá ọmọ yẹn ló sọ pé ó dẹ̀ show wọn nìkan tó ń sọ pé kí ló ṣáàdì pé wọ́n ti send owó sí wa. My heart broke that day. And there are plenty of them. Ẹ wá mọ̀ nǹkan tó wá ṣe wọ́n wá ship ara wọn lọ sórí Telegram. You don't want to know half of the things that is going on Telegram. Mi ò dẹ̀ lè blame àwọn tí wọ́n ṣòṣì lórí Telegram because ẹni tó ní Telegram gógó fúnra rẹ̀ wèrè ni. And when I say wèrè ni eléyìí bá àbúrò ẹ̀ sùn ó bá ẹ̀gbọ́n ẹ̀ sùn. Ohun ọmọ kéékèèké ló ń tẹ̀lé káàkiri. Ẹ ṣáà mọ̀ pé ó ní case. Ó dẹ̀ tún wà very violent. So when he creates something like that, he make it private and everything like that pé so that ẹ kò lè máa ṣòṣì bẹ́ẹ̀ because òun náà ẹ̀jọ́ ni olóṣì náà. Àbẹ́ ẹ̀ gbọ́ pé wọ́n arrest ẹ̀ ní France ní bóyá láti àbí plus ago. Ó sì ní kéèsì tó ní tí ó pẹ̀lú lọ́wọ́ náà. Àwọn family ẹ̀ sue ẹ̀ náà. Ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ wọ́n sue ẹ̀ náà for sexual assault and rape. You know, like you look at some platforms and you see who created it. Hello, they go from because I don't know why the government, and even though they say that they can't get access to that app, láti lè share anything. But let me tell you something, no information is safe anywhere because you enter that platform with your phone number, and the phone number that you enter in the platform with. To bá ti dórúkọ ẹ ló fi register every information of your shit on that platform ó wà register with the government. So ọjọ́ tó bá máa mú ẹ ṣòkun wàá wọ́n dà pé àṣàò ló máa jáde lẹ́nu ẹ̀ báwo ni ó ṣe jẹ́ wọ́n á tébù gbogbo nǹkan tó ń ṣe tó dẹ̀ máa rí àwọn tọkọ tìyàwó mi lórí Telegram wọ́n máa bára wọn sùn live àwọn èèyàn dẹ̀ máa send owó sí wọn. Àní ẹ báyé jẹ́ and that's why that mo sọ pé mo ní my mission and what I'm here mo dey complete like on social media especially my talking my ranting. Ó wá jẹ́ kí n mọ̀ pé àwọn evil people demons àwọn evil agenda ẹ jẹ́ n parí ta ọmọ kéékèèké yẹn nù.
ṣé dáhùn people tó ń fowó entice wọn tí wọ́n jẹ́ kó máa lọ sókè tẹ́nu wọn náà dùn tó ti ń ṣe gíní wọ́n rip àwọn people of their childhood's joy wọ́n rip wọn off of their innocence àwọn ilé dẹ̀ ń lò in their own spiritual way ẹlòmíì ti gba gift dára ẹlòmíì nítorí àbíṣọ́ ti pé mo gbọ́dọ̀ lówó mo mọ ibi tí mo ti ń bọ̀ wọ́n ti introduce ẹ̀ sí nǹkan tó jẹ́ wípé kò lè bọ́ síta sọ because the money tán fún gara gan and they don't know that they have taken the most important thing out of their life wọ́n ti take it away from them àìmọye àwọn ọmọ mi tó máa rí lórí TikTok especially tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn máa wò wọ́n bí celebrities àwọn èèyàn máa wò wọ́n pa àwọn eléyìí wọ́n wà yẹn àwọn eléyìí o kí náà tẹ̀sí máa pè ṣe kí náà ti máa pa àwọn tó máa streamer tó yẹ pé kòròfo ni wọ́n èmi ìbàdí táì tó bá máa pé 30 years old nǹkan máa ṣe because gbogbo nǹkan tó yẹ kó fi develop gbogbo nǹkan tó good even including good health including àwọn people yìí when I say that pé buy and sell nílé ayé you think that I do not know what I'm talking about ṣé tó pé mo máa bá ń ṣe ẹ̀yẹ mo máa sọ̀rọ̀ bí ẹni pé mi ò ṣe kinní tèmi yé mi èmi ṣe goodbye fún yín lórí Rants ni o mi ò kúrò láyé o ẹni tó bá ti mọ àti wáyé mi kò lè mọ àti lọ ẹni tí ò bá sí mbẹ̀ nígbà tí Elédùmarè pé kí n wá sáyé mo máa ń bèèrè lọ́wọ́ ìyá tó bí mi mo ń ṣẹ̀mọ̀gbà tí mo wọnú yín wọ́n ní rárá ẹ jọ̀ọ́ náà who the fuck will know how I will live no ìṣẹ̀dá mi òun nìkan ló máa ti wáyé mi òun dẹ̀ nìkan ló máa ti lọ mi ẹnikẹ́ni tó bá dẹ̀ pé ìṣẹ̀dá mi láì dá iná á jó kò wá ṣò nìkan níná máa jó gbogbo nǹkan tó pàtẹ́nì nínú nǹkan tó nǹkan fi wà láyé ló máa jó. That means that pé orúkọ ẹ̀ àti nílé ìjẹ́ will be wiped out. Ẹ̀dá yàtọ̀ sẹ́dá o, orí yàtọ̀ sórí. That being said, ẹ̀yin tẹ́ bá sì ní àwọn ọmọ tẹ́lẹ̀ wọn pé àwọn náà ti ń ojúmọ́ social media, àwọn náà ti ń copy, àwọn náà ti ń ṣe Nàìjíríà ń sìn yìí kò sí mọ́ọ̀dùn mọ́. Kò sí morality kí dẹ̀ pé kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ mọ́ rádaràda ẹ̀rọ ọmọ kékeré àwọ̀ pátá àti bra nìkan á ní òun ṣàkwámà rìn lójú títì Nàìjíríà tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí skẹ́ẹ̀tì ẹ̀ tó bá ti fò sókè kọjú orókùn ẹ̀ wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni tó bá rìn kọjá ní títì ó wá dìbì tó yẹ pé wọ́n máa rí mi mo báwo lẹ ṣe máa wọ àwọn kinní tẹ máa wọ yẹn tó máa họ́ọ̀gì òbò yín sókè tó jẹ́ pé gbogbo àpàlà ìdí yín máa ṣó ẹ̀ kó gbogbo ọyàn síta ọyàn ẹlòmíì báyìí ó ti di slippers mọ́ láyà á dẹ̀ máa flaunt ẹ̀ I don't understand ni o and mo tún wá notice pé a lot of Nigerian youths they using drugs láti máa ṣe wèrè. They using drugs láti máa ṣe yamayama. Mo wá tó wá notice wípé àwọn Nigerian youths ẹ parọ́ gan jù o. Àwọn Nigerian youths ni mo ti rí ibi tó máa sọ pé àwọn ń ṣoore fáwọn èèyàn oore tó máa ṣe tó máa kámẹ́rà tó máa padà síbẹ̀ tó wá ní pé mo máa fún yín bọ̀tẹ́ nǹkan tí mo kó fún yín yẹn kó wá mo yẹ báyìí ní ẹgbà tó òṣìṣẹ́ ti lọ́wọ́ ṣé òwò náà ní kó fún ta ló fẹ́ lọ sọ fún pé wọ́n kún ẹ lówó wọ́n gbà padà wàá rẹ́ lómi báyìí arẹ́ lómi tó ń kiri ẹ̀ lọ jẹ́jẹ́lì nínú kinní bóyá òjò rọ̀ ni bóyá òkè òrùn ló dẹ̀ pọ̀ jù ni a sáré bọ́ síbẹ̀ a sáré gbẹrù lórí wọn a gbé wọnú mọ́tò àníkan wọnú mọ́tò pé níbo lẹ́ lọ àkíní kan gbá wo all for content and destroying people's things ẹlòmíì kò ń ṣèyàn tó jẹ́ pé ó fẹ́ kó kálòmíì rí òun ó wálé ayé tí ó fẹ́ máa ẹ̀ẹ́dẹ̀ tán kámẹ́rà sí ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé ẹ̀ ń ṣoore. And I know sometimes a lot, I've heard that pé on stage yẹn but ṣé mo yẹ àwọn èèyàn tó ń believe nínú ẹ̀. When you come out or boldly or come out only one make $1 million every month. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ calculate ẹ̀ pé okay káṣá sọ pé bóyá àìsí ní kinní wípé that's
364 million. Wọ́n á fún ẹ ní 12 million owó tax. Ó wá kígbe síta wípé níbi kò ti rí. It was just a content. So that until I know that Nigerian our officials were useless as fuck. Okay. Ṣé àwọn tó ń lie through the teeth kò tẹ̀ jẹ́ Senate president yẹn wọ́n ní both sides yẹn ẹni tó ń play fún both team. You understand? Ṣé ẹ tẹ̀ wọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yẹn lẹ́jọ́ mẹ́ta yìí? Ẹ máa wo àwọn obìnrin náà. Ẹ wo róòṣì táwọn náà ń pa. Ẹ máa wo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ẹ wo nǹkan tó ń sọ lẹ́nujọ́ mẹ́ta. Tí election bá ti ń bọ̀ ni àwọn bandits àwọn terrorists máa ń pọ́n ta. Àtọ́dún wo la ti ń fight terrorists and bandits and kíní kan herdsmen? To let you guys know that nígbà tó ti study yín tó ti sọ pé wèrè everybody torí pé ìrọ́lẹ̀ yín náà máa fi ń jayé wọn ò ṣe ní máa parọ́ fún yín. Wọn ò ṣe ní máa tàn yín. And the funniest thing ni pé táwọn people bá mú wèrè irọ́ yìí lẹ́tàn àwọn kan náà tún máa support wọn pé well it's true now because it was not like this on the kíní kan. It's so amazing that how everybody turned the problem that is going on in Nigeria to Tinubu's problem, that he is the creator of it. Nǹkan tẹ́ ti ń bá bọ̀ láti ayé Yar'Adua. Because a lot of people doesn't know ìgbà tó jẹ́ pé lómi social media ló jẹ́ kó máa ganu sọ̀rọ̀ politics. They don't even know anything about politics. Ààrẹ ṣe kán gbọ́ lẹ́nu ilé. Sometimes you will see some people that they would bring a video of somebody tó ń halẹ̀ tó ń sọ nǹkan tí Tinubu máa ṣe nǹkan tí Tinubu máa ṣe nǹkan tó fẹ́ ṣe fún Tinubu and they actually believe and they will seriously. As I stated, pẹ̀lẹ́ ṣé mo tún ní gáàsì nítorí ọ̀lọ́ èèyàn tún ní gáàsì mọ́ta inú ọ̀dà tínú ṣe máa kàn. Anyways jàre nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé ayé nìyẹn. I learn and at the same time I get to see how people reason. Mo wá rí wípé gbogbo àgbà kan léèyàn súnmọ́. Mo tún rí pé gbogbo èèyàn tó bá ń ṣe bí olóye ọlọ́gbọ́n kọ́ ni wọ́n lóye lọ́nàgbọ́n o. Mo wá rí wípé tó bá fẹ́ jẹun lórí ìta social media o gbọ́dọ̀ máa ṣe ẹ̀sín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀sìn yẹn ti lè lọ few months later a tún padà dé. Wà á tún repeat, wà á tún go through the same emotions, wà á tún go through feelings. Ìwọ náà tún bọ́ síta, ẹ tún rárá bú, ẹ tún parọ́, ẹ tún ṣoríṣi, ẹ tún bára yín fa àwọn ẹlòmíín náà tún join ní oríṣiríṣi àṣà máa lọ. And every time they do that, they actually recruit new people that have no idea the foundation of the problem. You know why? Because those people that have that issues that once in a while yẹn wọ́n máa repeat. You understand? Story ẹlòmíì báyìí àwa ti gbọ́ àti lé ní 100 million times. But every time they retold, Abikeade sọ pé retell ni the story, they will add a little bit of lies to make it ṣe kíni kó lè dùn kó lè jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹlòmíà máa ní ayé máa níkà o, but they will never tell you exactly what they did. And then there's some people that wanted to explain the financial or antecedent of that person. I want to add to add it more. You see, when you come on social media, you're looking for the truth. You're at your own peril. Yeah. O kò máa sọnù ni. You're just a human in the middle of the ocean without boat or life jacket. Wá kú bó ṣe máa survive. And
and that's why a lot of people tó bá rí wípé àwọn èèyàn dẹ̀ sọ pé àwọn make owó ń bí àwọn náà make owó ń bí àwọn náà wá ṣe kí ni wọ́n á ganu sí nǹkan tí ó kàn wọ́n àwọn náà mẹ́pẹ̀ sẹ́ni wọ́n máa bú ẹni tí ó bú wọn tó mọ̀ wọ́n tẹ́ni yẹn bá wá retaliate àwọn èèyàn náà wá súnmọ́ sọ̀kan ní ọ̀dọ̀ wọn láì mọ̀ wípé bó o ṣe ṣe yẹn ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa súnmọ́ ẹ fún ẹ̀jẹ̀ wàá máa ronú ṣàánú nǹkan máa ṣe ẹ́ because má gbàgbé pé not just pé bóyá wọ́n ta síra wọn lórí social media nìkan ló mọ̀ o. Spirituality tó wà behind it is something that a lot of people cannot contain, especially wọ́n ní pé ẹni tí ò bá ní ìyá òkè bá wọn dé kíni gbàgbé ìyá o torí ìyá mi ó lè try ti ẹ̀ ní o you understand ẹlẹ́dàá ní gbàbọ̀dẹ̀ àwọn ẹlòmíì wọn ò ṣe pé kó gbàbọ̀dẹ̀ wọ́n fà ẹ́ mọ́ra ni so that anytime ni wọ́n lè ju okùn ẹ̀ sínú omi kó lọ fẹ̀ṣù wa. And some people wọ́n ní ẹ̀mí greediness. ṣe wá rí àwọn èèyàn tó bá ní àwọn orú ẹ̀mí bẹ́ẹ̀ yẹn at the beginning wọ́n máa rò bóyá àwọn ń lọ fáàgùn as a matter of fact ta ló fẹ́ meet tó ní meet. àwọn àgbàlagbà máa ń sọ wípé nígbà míì ibi tá gbàgùn òkè ó possible kó má jẹ́ pé bẹ́ẹ̀ la máa gbà sọ̀kalẹ̀ o. torí nǹkan tó gbàgùn òkè yẹn ó lè kásẹ̀ lẹ̀ nígbà tí wọ́n fẹ́ sọ̀kalẹ̀ kò yé yín ẹ̀yin àgbàlagbà ẹ káàárọ̀ ọlọ́run ní jẹ́ ká dá free ayé. That being said nǹkan tó ṣe mí ní kàyéfì jù lórí social media yìí tó jẹ́ wípé tó bá jí mi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ yìí pé Yeyetunde Àbíkẹ́ o báyìí làwọn ọba yín ṣe máa ṣe o màá get out nígbà wo ló bá wá di rádaràda asán rádaràda ni wọ́n. Èmi ò ever sorry láti sọ because ẹ lọ yẹra yín wò. Èmi ti máa ń sọ tipẹ́ mo ní ẹ ti pọ̀ jù. Eradicate gbogbo gbàdé ilẹ̀ ń jọba ojoojúmọ́ là tún gbọ́ ọba àlù kí ló dé abúlé lẹ ti ń jọba ẹ náà ti fi yín jọ àbádúgbò sádùúgbò lẹ ti ń jọba ni ìgbà tí ìlú ẹyọ kan wà kan tó ti lọ́ba bíi 3 4 kí ló tún kù. ṣówó wà nídìí ẹ̀ ni bóyá kémi gan lọ du adélé nílùú wa bàbá ṣì wà láyé sọ́rí. bàbá oníbàbà mẹ́rọ kú sí ọ o. The way tí gbogbo yín ṣe ọba alágbá kí ló dé. ṣe rí mo wo fídíò kan níjẹta nìkan nínú àwọn ọmọ onímọ́tò náà ni ó wọ agbo yẹn ọba yẹn jókòó sórí chair ẹ̀yẹn dẹ̀ débẹ̀ ó dẹ̀ bẹ́ǹdì láti ó dẹ̀ náwó ó dẹ̀ bẹ́ǹdì orí ẹ̀ níbi ìpò ọba yìí pẹ̀lú adé gogoro tó gbé sórí òun náà dẹ̀ bẹ́ǹdì orí láti ṣèkì ọwọ́ máa ẹ̀. wọ́n ní àti orí ni ẹja ti máa bàjẹ́ ìgbà tó rí ò stable báwo ni àwọn bọ́dì tó kù gan ṣe máa wà òkè. kí ẹ máa yé ẹ̀yin àgbàlagbà. There's a problem in the land. ṣe dá àwọn kókó wà tó yẹ pé àwọn politicians ń ṣe mo ti hint yín ní kínní couple years ago mo ní nǹkan tí wọ́n try láti ṣe ni wípé wọ́n fẹ́ water down nǹkan tó ń pè ní kinship so that tó bá yá wọ́n á ní pé wọ́n eradicate ẹ̀ pé ó kú ní ìdẹ̀gbà tó yẹ pé everybody náà politician ni ká kúkú máa fi governor anybody tó bá fẹ́ jẹ́ kínní kán kú máa go through the process of ìpòkè kán ṣe election kán ṣe gbogbo ẹ̀ so bóyá o fẹ́ di governor ni kò sí nǹkan tó máa jẹ́ pé ọba kan àwọn tó máa remain
àwọn tó bá dẹ̀ mọ̀ ní ìtumọ̀ ẹ̀ ní wípé bóyá àwọn tó jẹ́ pé wọ́n tu àwọn alálẹ̀ tí wọ́n tu òòṣà ìlú. And when it comes to it, after ẹ rí wípé kò ní ṣe ọba kan, àwọn olóòṣà tó dàgbà jù ń bẹ̀ ni máa fi sí ìcháàjì ìlú yẹn pé kó máa tù wọ́n. Kò ní sí nǹkan tó ń jẹ́ pé orí adé kan torí mi ì rádé lórí majority tó ń gbádé sórí. Ìgbà tó tẹ̀ jẹ́ pé there's no due process anymore, àwọn ọba wa ti ń travel lọ jalè, wọ́n ti ń ṣẹ̀wọ̀n. Èmi gan nínú ìlú tó wà gan ó ń ṣẹ̀wọ̀n, ọlọ́pàá ń gbé níbẹ̀, wọ́n gbé adé kúrò lórí wèrè, wọ́n bọ́ sí wòwò, wọ́n jù sẹ́yìn káńtà. Àwọn ọba tó ti bẹ̀rẹ̀ sí ní fi àrékérekè ń fẹ́ obìnrin láti gba tọwọ́ ẹ̀ tán fomi ṣàn. Àwọn ọba tí ó jẹ́ wípé wọ́n ti sọra wọn di mẹ́ta tẹ́ńkọ́bọ̀ wá fẹ́ ọba kò mówó wá. Kí ló ní lọ́wọ́? Orú kí ni kàn wo sàkó ẹ pé bóyá ìgbésí ayé ẹ lè dá kàn fà ẹ máa bẹ́. Àbí kó rí pé àwọn ọba kan tiẹ̀ wà tó jẹ́ wípé kí ló ní ni? If you no get, they not going to look your side. Ọmọ ta ni ẹ́? Níbo lo ti wá? Kí ló acquire? Kí ló decide? Sorry, kí ló ìsọkúsọkọ ọmọge kí ló di ìsáyà tó dún tí mo bá fún ní yẹ̀yẹ̀ bá lè ṣe máa mọ̀ pé Yeyetunde ni. Ẹ gbà sí kẹ́kẹ́. Okay, sorry, ẹ má bínú. Mo máa ń rẹ́rìn-ín tí a lot of women that you think that they will have common sense and integrity tó ń bá lé pé kọ́ máa pè wọ́n níyàwó ọba. You know what? It's so funny that a lot of people doesn't know that the name of olórí pọ̀ gan lórí social media. Mo ti rí ọmọ kékeré, ọmọ yẹn kò lè ju ọmọ bíi 15 lọ, ó wà lórí TikTok, olórí ló ń jẹ́. Ọmọ yẹn dẹ̀ ilé ìdí tí mo kàn ṣe cross the channel ni pé mo rí channel yẹn ọmọ kan, ọmọ yẹn máa lùlù báyìí, ó máa fi fújì ẹ mọ̀ ilé àkọ́kù bá ló ti máa ṣe kínní. So mo wá comment bẹ́ẹ̀, so bí fídíò rú àwọn similar people like him mo ṣe bẹ̀rẹ̀ sí ní pop lórí fed lórí TikTok gbà yẹn nìyẹn. Mo rí ọmọ yẹn ó máa múra school, ó máa ṣe, you understand, a máa ní olórí yín tó ti ń lọ sìn yàn. Mo ti jí láàárọ̀, mo ti múra school ní kọgbà, ó dẹ̀ máa múra school wá rí pẹ̀lú skirt ẹ̀, pẹ̀lú blouse ẹ̀, you know, low cut ni ayarun ẹ̀, and she actually look good. She dressed decent, agbe backpack ẹ̀ sẹ́yìn, anisọ́àdùá look, ṣe ti kéde kọgbà o. Ó bá dẹ̀ ṣe rìn lọ sí school tó bá ti fẹ́ dé bí school ẹ̀ tó fẹ́ a ní pé tí òun ti fẹ́ wọnú class ẹ̀yìn tèmi màá bá yín sọ̀rọ̀ later bó ṣe tiẹ̀ nìyẹn. Ọmọ kékeré rẹ̀. So orúkọ olórí mẹ́ta tẹ́ńkọ́bọ̀ ni àárín ara yín lẹ ti ń gbéra yín ga. Ṣé ni mo wo fídíò kan torí ìgbà míì náà ẹjọ́ ẹ máa bí excuse me. Kò sí bí gbébòrò ṣe máa kúrò nínú àwọn ayé ọmọ ẹ̀dá ń gbà mí. This particular olórí ó lọ sí party, ó wá ń kí àwọn èèyàn wọ́n ṣàyẹ̀mọ̀ bó ṣe máa kíìsì àwọn èèyàn lẹ́lẹ́kẹ́ bó ṣe kíìsì ẹni tẹ́ bá rí ojú nígbà tó olórí yẹn kúrò tó bọ́ sọ́dẹ̀ lómi, tẹ́ bá rí ojú ẹni tó ṣẹ̀ṣẹ̀ pẹ́ẹ́kì ara wọn cheek to cheek tán, tẹ́ bá rí bó ṣe gbójú tó ṣe mú mo ní pé olórí burúkú làwọn ẹlòmíì o. Why you guys even associating with each other when you don't even like each other? That's why, I can never force anyone to accept me or trying to. When you're doing too much, you're doing too much. Torí ẹ̀ mo ṣe máa wò pé àwọn ẹlòmíì wọ́n máa bẹ́ẹ̀ rẹ́rìn-ín. Àwọn ẹlòmíì wọ́n máa bẹ́ẹ̀ ṣe wípé they have your interest in mind. Tó dẹ̀ jẹ́ wípé tójú bá dá free, àwọn gan-an máa sọ wọ́n ṣe máa pa ẹ́. Ṣé rí tẹ̀yìn ọlọ́bàdé? Àwọn ọlọ́bàdé wa. Ìgbà tó tẹ̀ jẹ́ wípé wọn ò ṣe é gbèjà. Àwọn gan fún ara wọn, wọ́n bára wọn jà. Mi ì mọ̀ bí orí àwọn èèyàn ṣe máa burú títí pẹ̀lú ogun tó ń jà yín tẹ̀ ṣì ń jà lé superiority.
àwọn wo lẹ fẹ́ máa superior lé lórí nígbà tán bá pa yín tán? Kò dẹ́ ṣe pé aráàta ló wá ń pa yín. That's what I keep telling the people that do Yorùbá nation tó jẹ́ pé wọ́n máa pariwo Fúlàní ní gbogbo ìgbà. Wọ́n ní pé tí ikú ilé ò bá pa ni tìta ò lè rí ni gbé ṣe nǹkan kan. Tí ògiri ò bá lanu báyìí aláǹgbá ò lè wọ ọbẹ̀ náà máa ń sọ. Aráàta kọ́ ṣe bá àṣírí àwọn ọba kan tún nígbà kan tó jẹ́ pé àwọn ló ń kó àwọn Fúlàní tí wọ́n pa wọ́n léèyàn tán fi ń kó màálù fún wọn tán fi ń ṣe. Táwọn yẹn bá ní pé kí màálù má dóko wọn tó bọ́ tẹ́ máa Fúlàní yẹn bá pa wọ́n, ọba ló tún máa sọ fún wọn pé àǹbá ti máa ń ṣe àǹbá ti máa ń sọ bẹ́ẹ̀ àǹbá ti wá mẹ́jọ wá sí pálásì ẹ lọ fún wọn ní 5,000. Ẹ jọ̀ọ́ náà ṣe 5,000 ló fẹ́ sin òkú ẹni àbí ló fẹ́ ra láìsẹ̀ ẹni tán padà rẹ̀. Inú àwọn ọba wèrè tẹ́ ń jẹ ni wọ́n ti máa ń hábọ̀ àwọn criminals because wọ́n mọ̀ pé tí gbùrù bá fagbó ó máa fa àwọn náà. Mo máa sọ fún àwọn èèyàn pé not all glitters are gold or diamonds, not even a real silver. Shine báyìí ni make believe ni kí gbogbo ẹ̀ ṣáà máa ṣe ó máa jọ yín lójú. If you look at people that tán bá súnmọ́ àwọn people yìí ẹ máa rí pé wọn kì í rètí wọn. If you tó bá súnmọ́ politicians ẹ máa rí wa kì í rètí wọn. Àwọn tó wà lára àtà tó kàn fẹ́ máa ganu sí pé bóyá àwọn ọmọ kankan kò dẹ̀ sí bí wọ́n ṣe máa sọ́nà wá rí pé wọ́n máa gbé gbági ni because àréfé ni wọ́n káṣá ni. You don't really know that. Tell me inú wọn bá sọ fún ẹ pé báyìí mo ṣe jẹ́ ọmọ má tán rẹ̀ ó mọ̀ wọ́n nǹkan tó fẹ́ kó mọ̀ náà ṣó ẹ̀. But we that know them before they become who they are, we know orú ìwà tó wà lọ́wọ́ gbogbo wọn, orú ẹ̀dá tó ń jẹ. Torí ẹ̀ mo ṣe máa yín mú táwọn ẹlòmíì bá and even some of them, no matter how they want to say that they have changed, now they have their people interest in mind or whatever. In me, ó like ó ṣá máa pariwo up and down ne. Torí ẹni no matter how they stand solid on behind of something, tí nǹkan tí wọ́n jẹ gangan tí wọ́n mọ̀ jẹ nǹkan tó ń jẹ gangan tó bá arise, ìyẹn mi pé tó bá dìde tán, you will see that pé wọ́n á ṣe kí ni nǹkan tí gbogbo yín fi mọ̀ wọ́n yẹn ẹ kàn rí pé wọ́n deviate kúrò ni wọ́n á dẹ̀ kó yín along because your brain will be locked thinking that you're following. Torí ẹ̀ mo ṣe máa rẹ́rìn àwọn èèyàn tó máa ń follow àwọn èèyàn blindly. Bá máa gbọ́ tẹ́lómi máa comment lórí àwọn comment níbo mi ikú tó bá máa pa kinní kan kó ṣe wá kò kú dànù. Ẹni tó bá sọ pé kinní kan mo máa rẹ́rìn nígbà mi táwọn ẹlòmíì bá ń ṣe pé má kàn wá rò pé máa ṣe ó máa ga ọlọ. Wọ́n ní pé ìkà ni inú torí tí inú ò bá ń ṣe ìkà ni ó yẹ kó lè ṣe kí gbogbo èèyàn mọ nǹkan tó wà nínú ẹ̀dá èèyàn. Àwọn Yorùbá tún máa ní pé imú níkà kò jẹ́ ká gbóhùn àṣebì. Ṣẹ̀rẹ̀ ẹ̀yin ọlọ́ba majority ẹ̀ kì í ṣe ọba ẹ̀ kì í ṣe original. And then àpèrè tó wà nílẹ̀ kóòtù òjìrì mo máa sọ original àpèrè gidi nílẹ̀ kóòtù òjìrì èmi lè sọ wípé kò pé méje mọ́. Korofo gan ni majority of them ń sìn but original àpèrè gangan nílẹ̀ kóòtù òjìrì wọn ò ju méje lọ. Àwọn tó kù wọ́n yàpèrè fún wọn wọ́n yàpèrè including Ọ̀yọ́ wọ́n yàpèrè fọ́yọ́ ni. Couple months ago, I think it was around November, October or so. Bàbá mi kan, wọ́n ti dàgbà but wọ́n sì máa pẹ́ láyé because
We were not family, but mo ti mọ̀ wọ́n kó tó di pé grandpa mi kú. Bí ẹ̀gbọ́n mi wọ́n ṣọmọ Èkìtì o. Ẹ̀gbọ́n mi ni bàbá wọ́n máa pè bàbá yẹn ò gbé ní ìgboro. But nínú bí àbà tó ń gbé àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn tó máa lọ sóko, àwọn tó máa ṣoríṣiríṣi, but àbà ni bàbá yẹn kàn dúró sí. So ẹ̀kọ́ bẹ́ẹ̀ grandpa máa lọ. Mo wá rántí the last time tí mo lọ tí mo rí bàbá grandpa mi lásìkò tó ṣaláìsí. Náà ni èmi àti ẹ̀ máa débì kan. Mo dé láti Canada nígbà yẹn náà ni. Mọ́tò gbé wa débì kan, ìgbà tó yá bàbá fi ẹsẹ̀ ṣálẹ̀ tó kù. Bẹ́ẹ̀ ni mò ń kún. Bàbá tó mú mi rìnrìn àjò, grandpa mi o, bàbá tó mú mi gbé kájọ lọ síbì kan tó fẹsẹ̀ ṣá. Èmi ọmọ kékeré tí mò ń kún torí ẹsẹ̀ ti ro mi. Bàbá gbà yẹn, grandpa mi á ti lé ní 90 o. Aṣá àdìbẹ̀. Mo ní oko lélẹ̀ náà torí bàtà kọ́kọ́ kọjá níbi omi kìíní. Grandpa ni ọ́ ni mo mi. No, omi tó bẹ̀ ni pé ṣe ìgbà mi gan. Àwọn akọ́tẹ̀ wà tá bá ti travel máa rò bóyá àti wà important ju bí tá ti bó lọ. Anyways, kọ́nà ṣáà ní gbogbo. Mo ní no, èmi ò mú ìdìbò jà. Mo ní okay. Ìgbà tá dó mi ibi omi kejì. How to name omi ọ̀fun màmá gbẹ àsọ̀bí tá a lọ kò ju 2 minutes walk, but grandpa mi ṣàfẹ́ kí n mú omi. Wo ibi tá a ṣe la máa ṣe ìrìn tó bóyá bí wákàtí bí méjì sí. Mo ṣe bó sí gbé yẹn bóyá bẹ́ sì di omi bó bẹ́ sí nínú. Ìgbà tí grandpa mi ọ̀ lè jẹ mi báyìí, ó yá lè ṣó. We got to this àbá. Bó ṣe rí grandpa, bàbá alágbájá yẹ kíní kan bẹ̀rẹ̀ sí ní kí wọn. Máa yẹn gan-an ń bá rántí èdè tó ń sọ. Wọ́n rí lè ṣe bí Yorùbá náà ló máa jẹ́, but èdè yẹn lọ gan-an. Mi ò mọ orí èdè tí mo lè pè é. Àgbàlagbà ni máa yẹn. Bí grandpa mi ṣe dàgbà, grandpa mi gbọ́n ṣe dàgbà tó gbà tán rí bàbá yẹn torí ó máa jókòó sí ìta àbá ẹ̀ náà ni. Mo ṣe kúnlẹ̀ kí wọn. Grandpa mi ó ṣàmọ̀ as a sign of respect. Àwọn náà ṣàfọwọ́ sí burúkún, ìyẹn okun, ẹ̀pẹ̀lẹ́ kọjọ́ mẹ́ta kíní kan. Bàbá yẹn ṣáà ní pé tí ọwọ́ mi mú, grandpa mi wá dọwọ́ ẹ̀ mú. Bàbá yẹn wá dìde sókè. Wọ́n ní èyí ṣe lágbájá rẹ̀. Wọ́n ní ṣé kò èdè wọn náà fi sọ, wọ́n ní ṣé kò ṣe lágbájá rẹ̀ lẹ̀. Grandpa mi ní òun náà ní pé mo ní kí wá mú kí yín torí pé èmi ò ní pẹ́ máa lọ o. Ó ṣẹ̀ṣẹ̀ wá mú kí mi pẹ̀lẹ́. Ibi tí bàbá yẹn jókòó sí, bàbá yẹn ní kí n jókòó síbẹ̀, mo wá jókòó. Wọ́n wá sọ àwọn àti grandpa mi mọ̀ọ́kọ́ tó wá lọ sọ́gbà tó ṣà máa padà dé. Bàbá yẹn ní pé kí ni kí n bá fi ṣe ẹ́ lálejò. Ṣèbí o ṣáà ti mú omi lójú ọ̀nà. Àlejò náà nìyẹn. Mo ní at this time we pa mi. But grandpa mi pé a fẹ́ máa lọ torí pé ilẹ̀ ò ní pẹ́ ṣú. Bàbá yẹn ṣáà gbàdúrà fún mi àdẹ̀kúrò mẹ́. So around October so mo kàn rántí pé kí bàbá yìí sì lè wà láyé ṣá. Mo wá sọ fẹ́ gbọ́n mi ní bàbá báyìí. Wọ́n ní grandpa máa ń sọ ni pé grandpa ò mú àwọn débẹ̀. Mo ní mo lè mọ̀nà débẹ̀ sẹ́ torí mo rántí bí a ṣe ń lọ, grandpa ṣáà ń dárúkọ. Èmi àtẹ̀gbọ́n mi gbà yẹn, a ṣáà try ají láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ ìyá wa ní pé ká ṣáà wà bẹ́ẹ̀ lọ. Ìgbà tán débẹ̀ wọ́n ní pé bàbá ti kú ní over 20 years ago. No, wọ́n ní bàbá kú ní over 15, almost 20 years ago. Ṣáà náà sọ. Mo ní bàbá kan wá jáde. Ó ní òun lọmọ bàbá. Dẹ̀ mọ̀ pé èèyàn tó gbé nílùú òyìnbó, bóyá ó gbé ní Lagos ní kí n lè sọ. The English was really smooth. Ó ní òun lọmọ bàbá pé kí ló ń lè ṣe fún ẹ. Mo ní èmi ni ọmọ lágbájá. Ó ní wọ́n sọ bẹ́ẹ̀ pé ó máa padà wá. Ẹ̀gbọ́n mi ní pé ó ní àkọ́bí ọmọ lágbájá. Máa yẹn dẹ̀ o. Ó
ó ní ẹ pẹ̀lẹ́ oògùn ó ní so ẹ má bọ ìyẹn wọlé ìyẹn èmi bẹ́ẹ̀ bọ́ mi ṣe fẹ́ gbá tẹ̀lé mi mo gbọ́ ẹ̀yin kọ́ mo ṣe wọnú ilé nìyẹn. ṣé rí tán bá sọ wípé àwọn òbí kan máa ń pìpẹ́ wípé kọ́mọ àwọn kó má rà máa yé wọ́n máa ṣe òun kò ṣe pé bí wọ́n gbé agbára fún mi o kò ṣe pé bí wọ́n fún mi ní nǹkan kí n lò ó mo ti máa sọ tipẹ́tipẹ́ nǹkan dúdú ò jẹ́ mi lọ́wọ́ ṣé bí mo ṣe wà gan oògùn lásán mi ń lò torí tí n bá lo oògùn mo máa bì bí ìgbà pé mo fẹ́ bì í fún mi ni mi ò ń lo oògùn mo ti wà lọ́sibítù mo fẹ́ bí wọ́n fún mi lẹ́pọ́dúró wèrè ẹpọ́dúró òṣìṣẹ́ you understand so mi ò ń lo oògùn ẹgẹ́tẹ̀ ó kàn bá mi sọ àwọn ọ̀rọ̀ kan pé ẹ fi sọ́wọ́ òsì yẹn gbọ́dọ̀ jẹ́ pé nǹkan tán rán mi sílẹ̀ fún yín nìyẹn pé mo ti ń retí yín títí pé wọ́n ní ẹ máa padà wá. tẹ́ bá rí mi tí mo bá ń sọ̀rọ̀ bí abàmì lẹ́ẹ̀kọ̀ọ̀kan òye àwọn ọ̀rọ̀ yé mi nì. ìgbà táwa ń padà inú kan bẹ́ẹ̀ gbọ́ mi ni kò sọ̀rọ̀ torí ọ̀nà tí wàá súnmọ́ bẹ́ẹ̀ dáadáa ìrìn tí màdé grandpa mi rìn lọ́dún lọ́hùn kò tó lè ta rìn débẹ̀ padà bí mo ṣe mọ̀nà padà síbẹ̀ yẹn gan ó sì ń ṣe mí ká anytime tí máàdì ń bá lọ síbẹ̀ mo ṣe ń sọ́kàn mo ṣe ń wò pé how do I even remember that place but ibẹ̀ tí wàá gbòòrò díẹ̀ sí náà o àwọn new people náà ti ń gbé ń bẹ́ àbáyẹn tẹ̀ tí wàá tóbi sí kò tẹ̀ wá ń ṣe bí àbàgàn mọ́sìn wọ́n ti ń kọ́lé àwọn ní bricks ẹ mọ̀ tó máa ń rẹ́ tó ń ṣe gbogbo wọn ti ń kọ́ tí wọ́n ti fi páànù sí ìgbà táwa lọ síbẹ̀ àbà ni ẹ̀yin tẹ́ bá mọ̀ nǹkan tó ń pè lábà tó máa fi amọ̀ mọ́ tó máa ṣoríṣi so development ti ń dé mọ́ bẹ́ẹ̀ ó ti ń dé bẹ́ẹ̀ torí ẹ̀ ń bá wo àwọn nǹkan míì táwọn ẹlòmíì ń ṣe máa rò pé ṣàgbàlagbà wà láyé wọn ṣá àwọn àgbà wà o bọ̀ ṣàgbà gidi ni wọ́n mi ò bú yín o mi ò dẹ̀ wá jà yín bọ̀ ṣé àwọn àgbà gidi wà torí pé nǹkan tèmi máa gbọ́ ni wọ́n sọ pé àwọn àgbàlagbò ní wà àbí àgbòdẹ̀ ní wà lọ́jà ni kó rí ọmọ tuntun wọ kí ló dé tó yẹ pé ẹ̀yin àgbà tó wà ń tà sí ẹ̀yin gan lẹ̀ ń twist orí ọmọ kí ló dé tó yẹ pé ẹ̀yin gan lẹ̀ ń sọ àwọn ọmọ ọlọ́mọdé abirùn ẹ mọ̀ pé tẹ́ bá wà tẹ́ ẹ̀ bá lè correct ọmọ lọ́nà tó ayé ẹ̀ fi máa dáa tí society fi máa grow tí society fi máa make meaning ẹ mọ̀ wípé ẹ̀yin lẹ̀ ń bá yé wọn jẹ́ ni. majority nǹkan táwọn ọmọ míì ń ṣe lé ní ọwọ́ àwọn àgbàlagbà ni wọ́n ti bá. Imagine kí ọba kan bọ́ síta kó máa sọ wípé òun tó jẹ́ ní ẹgbẹ́ àwọn àgbà lòun ti máa ń ṣàṣìyàn lòun ti máa fògùn lérí lòun ti ń ṣépè lòun ti ń bayé èèyàn jẹ́ lòun ti ń ṣe oríṣiríṣi òun lè ṣe fọ́mọ òun lè ṣe fún àwọn ìyàwó ẹjọ́ náà ó dẹ̀ jókòó sórí àpèrè ẹjọ́ ṣọ́ọ̀bà nìyẹn àwọn tó dẹ̀ wà nínú ìlú tó wà yẹn ẹ̀rù wọn máa bà wọ́n èmi ò wá mọ̀ bóyá ọba gidi ni ò torí àìmọye ẹlòmíì tó ń gbé adé sórí ńsìn tó jẹ́ pé òun náà máa kan àga ọlọ́kìnníkan ọ̀fọ̀ kìnìkan oníkìnníkan ọ̀fọ̀ kìnìkan tó dẹ̀ jẹ́ pé they not really properly installed they not even a king they just a king in their own bedroom. ọdún oṣù wo láwọn ní bíbáyìí ni DJ Chicken náà tó ná kórúkẹ rẹ̀ tó gbé ọ̀pá tó gbé adé sórí tó wá gbádá tó ń ya stock. bí ẹ ṣe sọ gbèsè ayé yín dà nìyẹn ìgbà tó yẹ pé máa rí àwọn ọba yín náà láàrin àwọn rádaràda in the name of pé wọ́n kó àwọn èèyàn mọ́ra ẹ mọ̀ pé mi ò mọ ọ̀pá mi ò dẹ̀ ní sugar coat nǹkan tí mo bá rí tí ò dáa I will say lẹ́yìn Elédùmarè ṣẹ̀dá mi ò bẹ̀rù no motherfucker kankan àfi tó bá jẹ́ wípé ìwọ náà níbi tó ti ṣẹ̀ wá kò dẹ̀ sí bí èèyàn ṣe ní agbára tó láyé yìí ó níbi tó ti ń bọ̀ ibi tó dẹ̀ ti ń bọ̀ lílé ó mọ̀ bóyá ẹni tó fẹ́ kọjú sí ó mọ orísun ẹ̀ ó mọ igi tó so ẹ́ ó mọ gbòǹgbò tó dì ẹ́ mú. mi ò sọ wípé mo gbọ́ nǹkan kan o Elédùmarè mo gbọ́kàn mi lé ẹja máa ṣe dáadáa. wọ́n ní pé àwòkọ́ṣe
ìgbà tó ń bá rí bí àwọn tó yẹ kó máa wò bí kinní ìgbà tí ilé ò bá tẹ tí orígun ò dúró déédéé báwo lọ́rùn gan ṣe máa wà òkè báwo làwọn ẹlòmíì ò ṣe ní máa compete báwo làwọn ẹlòmíì gan ò ṣe ní máa sọ wípé báwo náà ṣe ní máa àrísí ò ṣe ní máa dé báwo lẹni yẹn ò ṣe ní di aláwàdà adìẹ tó ń gbá síwájú gbá sósì tí anybody lè máa sọ dáradára oríṣiríṣi lórí social media. bẹ́ẹ̀ lẹ́lòmíì fẹ́ kó máa ṣe the same thing nípa ẹ̀ àwọn ń ti ọ̀nà tó ń gbé gbà igbó ò jẹ́ ìkan náà dé a máa ṣe bẹ́ẹ̀ ni wípé kò sí nǹkan nìkan ìyẹn ń tẹ̀ ẹ́ ti mọ̀ pé ní wàhálà ayé nìyẹn wọ́n ní pé ẹni tẹ́ni ò bá tó àṣẹ pa kò ń ṣe olórí o. ìwọ tó o bá dúró o nídìí láti pè wọ́n to order kí ìkan tó máa pè wọ́n to order kó tó pè wọ́n to the order. bọ̀ tí wọ́gọ́ fúnra rẹ̀ ò bá dúró dé tó jẹ́ pé wọ́gọ́ fúnra rẹ̀ ò pé a bá sọ̀rọ̀ sí wọn á ní wọ́n pé àwọn kan náà pé wọ́n papọ̀ báwo ni o ṣe máa ní pé báyìí tó ṣe máa rí bẹ́ẹ̀. ṣe rí àwọn àgbàlagbà kan wà nítorí àtìjẹ àgbàlagbà kan wà tó jẹ́ pé torí emotion àwọn àgbàlagbà kan wà tó máa ní pé òun bíi ti báwo kò jọ tó máa fún ẹ ní àwọn àmọ̀ràn tó jẹ́ wípé gbogbo ìgbà tó bá ń wo ìgbésí ayé no matter what you have acquired or what you have you know that deep down you're not happy you're empty and sadness is full your heart. ṣẹ̀dẹ̀ rí àwọn èèyàn tó máa ń sábà ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí alábòsí ni wọ́n. ṣe rí èèyàn tó bá ti ní àbòsí tó dẹ̀ jẹ́ wípé kò rí beyond anything than the material things of what they want to be or how they want people to perceive them. àwọn yẹn gangan náà máa ń end up lo ìgbésẹ̀ náà máa ń kó nǹkan tó jẹ́ wípé they just milk it down. There's nothing really mo máa ń wo àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń fi material things and owó àti èèyàn mímú or whatever it is wọ́n fi ń boost wọ́n fi ń gbélé ayé wọn but when it's you alone my dear how are you? báwo ni? because in the moment of self-awareness in the moment of self-isolating tó bá isolate ààrẹ in that moment that's when you start realizing ìgbà ẹni kí wọ́n ti máa ń pè wọ́n ó ní kí wọ́n ti máa ń pè àwọn actualization mi ò gbóyìnbó ìgbà ló máa bẹ̀rẹ̀ sí máa ro ara ẹ wà máa wò pókè kí ni mò ń feel and that's where you start weighing yourself. báwo ló ṣe ń ṣe ẹ́ báwo ló ṣe ń ṣe ẹ́ báwo ló ṣe jẹ́ kí ló ń ṣẹlẹ̀ kí ni nǹkan tó lè sọ. mo bá èèyàn kan sọ̀rọ̀ mo ní ẹjọ́ ná as a man o ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ yẹn ibẹ̀ ló yẹ kó máa fúnra. ṣẹ́rí kò sí nǹkan tó dàbí pé kéèyàn ní peace of mind. You might not have it torí ilé ayé ò sọ fún ẹ pé o máa ní peace náà but you have to have one particular place where you get peace of mind where another body with your body will be in line with each other and actually truly and deeply care for each other without the material things that is involved. tẹ bá rí àwọn olówó tó bá fẹ́ obìnrin wọn kì í rate obìnrin yẹn and that's why a lot of àwọn olówó míì gan ò ṣe níyàwó ńlé because gbogbo mindset wọn you understand ní pé torí nǹkan tí mo ní ló ṣe wà ń bí and they will treat you like one whether you believe it or not and that's why a lot of women are in loveless relationship marriages
ẹlòmíì báyìí ìyà tó ń jẹ lọ́dọ̀ olówó tó bá wà pẹ̀lú tálíkà kò lè jẹ́ 10% ẹ̀. And kí là ń pè ní tálíkà nù? Because my definition of tálíkà yàtọ̀ síra wọn. Tálíkà, to me, èmi believe wípé okay, o lè má ní àníṣẹ́kù bó tó ò tọrọ jẹ. You still can afford basic life, day-to-day necessities. O lè bọ́ra ẹ̀, o ní roof lórí ilé tó ń gbé. O níṣẹ́ lọ́wọ́ àbí o ní nǹkan tó ń ṣe. But the fact that you do not have a car, you're not living in a big, bóyá inú yàrá kan lo rent o, but the fact that you do not have a house of your own, or you don't belong in a sunny society, àwọn èèyàn ní pé tálíkà ni ẹ́, ọmọ ta ni ẹ́. Mo hate statement yẹn bàjẹ́. Àwọn wo ló bí ẹ, ta ni àwọn parents ẹ? Is that the definition of who the love supposed to be? Oh, àwọn òbí mi ló fẹ́ fẹ́. Oh, ibi tí mo ti wá àbí ta ni mí, nǹkan tí mo jẹ́ ìyẹn ni base of our marriage. Àní pé kò sí ìfẹ́ mọ́ láyé. There's no true love in this life. Nǹkan tó bá lè give nìkan ló kù báyìí. Àwọn kọ̀ọ̀kan Ọlọ́run nífẹ̀ẹ́ wọn to the extent wípé ó fún wọn ní tiwọn gangan. But because of the condition the person wá ní pé kò possible, báwo ló ṣe máa rí mi mẹ́lẹ̀, báwo ló ṣe máa ní ilé ìjà láyé. Meanwhile, they're wallowing in emptiness and sadness. But wọ́n surround láti jẹ́ kó máa feel like pé they're happy, they're okay. Àwọn ẹlòmíì bá tán bá yọ síbẹ̀ special seat ni tó yẹ pé ẹlòmíì ò lè bá wọn jókòó sí the same àga. Nísìnyí wọ́n ti ń gbé common chair party sí ẹ̀gbẹ́ another person tẹ́niyẹn jókòó sí. You know why? You downgrade yourself. Not only that you did that, you brought the whole nation's greatest nation. You water it down. And oríṣiríṣi koríko wá bẹ̀rẹ̀ sí ní dìde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bà nǹkan ọ̀gbìn jẹ́. Àwọn ọba gidi wọn pọ̀ mọ́. Àwọn ọba rádaràda ló káyé. Just because orí ò dúró déédéé. In a confusion of what people will say, how people will view me, what they will think of me, the validations, meanwhile, the people you're looking for them to give you the opinion, you want them to see you as a kinikan, they don't fucking rate you. Camera, everybody, ti mama fẹ́yìn, ojú ẹ̀ náà ti mama praise ẹ̀, náà ti máa ṣe, do you know what they say behind you? As I said, mo wá ṣe send off fún yín ni. Kò ń ṣe fún ikú, kò ń ṣe fún àrùn. I've learned. Mo tún wá wò pé sector wo ló tún kù láàárín àwọn ọmọ kóòtù òjìrè. Mo ti mention kìíní rí ní 3 years ago. Mo ní mò ń kọ̀wé, but mo stop. What you guys did not know ni pé mo get to understand that when I start talking about things that tí mo bá ń ṣe, all of a sudden kìíní yẹn kàn stop ni. Ó máa kàn ní stagnate ṣáà ni. When I stopped talking about it, mo fi tayọ̀tayọ̀ sọ fún yín pé I finished the book yesterday. And that's why I decided when, even during my, I'm still pregnant. Even during my pregnancy, I went through a lot. That's why sometimes I will come on this thing and I will just say a lot of things. So just later on to back bomb and why would you even say that?
Well, you know what? That was the emotion I was going through at the time, and you know what? Fine. So yesterday, when I was finished, like I wanted to do my conclusion. Mo wá ní pé tí ẹ dúró náà o, kí ló kù tí mi ò rántí sector wo ló tún wà táwọn ọmọ Yorùbá dominate. Mo rí pé Yorùbá ò ever láìkí ìwà ara wọn, ìwà oníwà náà nífẹ̀ẹ́ sí. Not that ìwà oníwà per se. The book I wrote, my husband already collected it. Only pé mi ò rò bóyá ó máa rí Date of Light because there's too much. I wrote the book. I finished the book yesterday, and I haven't even put the conclusion. I just sent my husband. I'm like, you know what? I finished this. Only gbalo. And that was it. I finished it on Wednesday. Yes, I'm thinking about Friday. And last on Thursday, he said, I spent time reading this book and Mofita, your tire software everywhere. You better lock it up. Because I have this little laptop, how many laptop here? Anything important about what even my diary, sometimes I have a section, it's very spacious. And he said, I read it, me take by but nobody will even publish this. But you know what? I know what I know, and I wrote what I know, and I know one day, whether you like it or not, it might be 10 years, it might be whatever years, I'm publishing this shit. And if I do not, I'll find a way to get it to my daughter, and she will publish it. I was looking like, okay, what other sections? Now I'm going to but they realized the real pay. It's all the same. Music, movie, kinship, politics, marriages, friendship, acquaintance, workplace. It's all the same. Like ara yín. And that's why tí Yorùbá bá ti ń ṣe òwò kan náà, inú burúkú náà máa ní síra wọn. And no matter how they want to, together in solidarity with one particular cause that they all believe in, tí wọ́n jọ ń ṣe, ẹ rí i pé wọ́n á tún máa dètè ara wọn. Ló dífá fún Yorùbá nation. When Yorùbá nation first divided, that's when Timothy cross it pé Yorùbá nation not right now. Because how can we call ourselves in a unit and we're already having different side to it? And then you see people that are actually fighting the same thing, and they're in the same movement, and they're also fighting. To the side, the one lady Ogumora want to the side, one para one. And the people that are supposed to be protecting us as a people that we say that economy wa, àwọn ló ń kó ogun wọnú ilé wa bá wa jà. Àwọn yìí náà ni tán bá béèrè owó, tán bá ní wípé kí ló dé, àwọn náà máa ní pé àwọn ni jagunjagun wa. Àwọn náà mọ̀ bí omi ṣe ń ti ẹ̀yìn wọ ìgbín. Tí èmi ìtẹ́ bá decide láti máa sọ nǹkan tí mo mọ̀ ní 100%. Àwọn kan tó máa rò pé kò sí èèyàn tó ń gbọ́ mi gbálẹ̀ máa mọ̀ pé àwọn tó gbọ́ mi pọ̀. Ẹ rí wọn tó máa lárí múra wọn lórí social media tó ní káàkùn máa gbé different perspective. Wọn ò ní sọ pàtó ibi tí wọ́n ti kọ́kọ́ gbóòótọ́ ọ̀rọ̀ jáde. Làwọn náà máa add 2+2 náà máa add. And that's one of the problems that our people have. They don't like to give people credit. They will just say pé mo gbọ́ bí kọ̀ọ̀kan sọ wípé èèyàn kan àbí kọ́kọ́ even though they will not even mention it sometimes. Wọ́n máa ní pé àwọn ti rò ó, àwọn bá àwọn ṣe rò ó lélẹ̀. Irọ́ dẹ̀ ìrìnà nǹkan níbi tó ń ti gbọ́. I got to learn that we pay majority. If it's not all the people that listen to me, lórí channel mi nìkan mo sọ mi bomi tó ti ń play. They're also bloggers. It shocked me. They're also bloggers.
ṣé bí mo ṣe máa ń sọ̀rọ̀ tó bá sọ pé àwọn kan ti plan, wọ́n ti ránra wọn síta pé kan lọ wá mi tó jẹ́ pé wọ́n wọ olórí kẹ́ẹ̀dẹ̀rẹ̀ lọ tẹ́ni yẹn fẹ́ bọ́ síta tó fẹ́ fi olórí kẹ́ẹ̀dẹ̀rẹ̀ pa kó tó di pé àwọn kan sọ pé ọmọ tẹ́ ń sọ yẹn òun kọ́ o. kẹ́lẹ́ mọ̀ bí ìgbésí ayé àwọn ẹlòmíín ṣe bàjẹ́ kọ́ máa wá èèyàn tí ò wá wọn. And that's why you have to think that because sometimes it's not the matter that you want to, it's a mental illness. Èmi nìkan ni mo mọ̀. You have issues. Máa sọ pé ìwọ tó bá láì pé gbogbo nǹkan ló fẹ́ mọ̀, gbogbo nǹkan ló fẹ́ tẹjú bọ̀, ọmọ wọn á mú ẹ̀rín. Bó àtúbọ̀tán wá ń kọ́. Ẹ̀yin tèmi lẹ́ẹ̀kan sí onírú ẹ̀ṣẹ́ alátẹ̀ṣe elépo adúpẹ́ oníyọ̀ ní màgí gbogbo ẹ̀. Thank you over the years. The reason why I actually wanted to keep once in a while kí n máa wá síta kí kò wá ṣe ẹ̀yẹ based on nǹkan tó bá ń trending, but then I had a conversation with my Loani Kinjoko. Yeah, it wasn't yesterday. It was actually on Monday or Tuesday. And he said, "Honey, mo bá èèyàn kan sọ̀rọ̀ pé kó fún mi ní 3 or 5 names of people lórí social media, especially tó yẹ pé bóyá ó ti bá wọn pàdé rí lórí YouTube. Ó ní àwọn ní nǹkan kan táwọn fẹ́ fi àwọn léèyàn kan táwọn fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀nà yẹn wọ́n níbi tó tẹ̀ dúró sí ló ti dárúkọ bí ó ní orúkọ tó fún un lé ní 7. Wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ ló kọ àwọn kan ní ká kó wọn síbẹ̀. Wọ́n ní ṣòrí wọ́n fi wọ́n mi lórí fóònù wọ́n ní ṣòrí. Wọ́n ní jọ jẹ́ ká bẹ̀rẹ̀ láti the list. Wọ́n ní ṣó mọ̀ bó ṣe rí kó tó bẹ̀rẹ̀. Mo ní èmi ò mọ̀. Ó wá gbèjà rẹ̀ ló di nǹkan tó dá sórí social media yìí. Mo ní báwo lẹ́yìn ṣe mọ̀. Wọ́n ní o ṣáà rí nǹkan tí mo fi wọ̀n sí, o ṣáà rí nǹkan tẹ́ni yẹn kọ síbẹ̀. Wọ́n ní jọ̀nà in a normal bó ṣe ń wojú ẹni yẹn, wọ́n ní ṣé ó jọ ẹni tó ní peace of mind or rest of mind. Mi ò fẹ́ kẹ́gbin ta lé mi, mo fẹ́ gbọ́n ẹ̀gbin. Wọ́n ní ibì kan ló ti máa ń bẹ̀rẹ̀ o kó tó di wípé ayé máa bẹ́ ẹ yé sí. Wọ́n ní Ọlọ́run ní jẹ́ kán sọ pé àdẹ̀bẹ̀ dá ó ní máa ṣe lọ. Wọ́n ní ṣó fẹ́ dà bẹ́ẹ̀. Mo ní kí lẹ mí no. Besides èmi ò ń gbọ́n wọ́n bá ní ìdọ̀tí lónìí ìdọ̀tí ẹ̀ kí ló kàn mí àti máa ní mo fẹ́ máa dá lóhùn àbí gbọ́n ìdọ̀tí. Wọ́n ní ẹni báyìí náà tún rèé o. Wọ́n ní ṣòrí. Wọ́n ní má tẹ̀jẹ́ ká sọ pé bóyá a lè má mọ̀ bóun ṣe dé but ṣó fẹ́ rí bí eléyìí lórí social media. Yeyetunde tí bá ti ń béèrè ọ̀rọ̀ máa dá mi lóhùn. Mo ní rárá. Wọ́n ní tú ẹni báyìí. Wọ́n ní jọ ṣé o fẹ́ máa ṣe ẹ̀sìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ní Ọlọ́run ní jẹ́ lẹ́dàá mi ò ní jẹ́ nítorí pé mi ò ní báyàn táwọ́ síbi tí wọ́n ti ní àwọn fẹ́ máa bá mi ṣẹ̀sìn mi ìdẹ̀ ní báyàn ṣẹ̀sìn kí ló fẹ́ fà. Wọ́n ní tó bá ti fẹ́ Ọlọ́run dẹ̀ ní jó ṣẹ̀sìn láṣẹ ìtumọ̀ rẹ̀. Wọ́n ní tún wá ẹni báyìí o. Mo ní ìyẹn tẹ̀ máa ń baffle me all the time náà. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní nǹkan máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bíi cruise. Ìgbà míì á bẹ̀rẹ̀ wípé jẹ́ ń fi ta ọjà. Ìgbà míì á bẹ̀rẹ̀ wípé wọ́n ṣẹ̀ mí ni
ìmí akọ́ ni pé torí pé orúkọ èèyàn kan fi aláwò pé orúkọ àwọn colleagues, orúkọ àwọn èèyàn tó ń sún orúkọ èèyàn tó lé àwọn èèyàn tó mọ̀ pé jẹ́ ń báǹsì lébẹ̀ kí n máa bá lọ bẹ́ẹ̀. wọ́n ní sórí ẹ̀dá tí èèyàn bá cross pábí ọkàn bá rẹ̀ kàn gba lásán ni tó ní sọ́rí tó hold it to heart ó ti fẹ́ bẹ́ẹ̀ jà tipẹ́ ni ó kàn ń wá opportunity ni. wọ́n nítorí ẹ̀ làwọn ẹlòmíràn sọ pé má jẹ́ ń ṣe àwọn àgbà. a ní bóyá kò kọjá ni wọ́n dẹ̀ kí o dẹ̀ kí wọ́n jọ fún mi $100 ó wá fún wọn ní $50 ó ti ṣẹ̀ wọ́n. àwọn ẹlòmíì nínú wọn ni ó tó jẹ́ pé wọ́n wá ọ̀nà tó fẹ́ fi ṣèkà fún ẹ but wọ́n wá nǹkan kan tó jẹ́ pé wọ́n fẹ́ dìmú as a reason why. wọ́n ní tí wọ́n bá sọ pé your strong mind you will never fall to that you will never tó bá wá lọ gbọ́ statement tó lọ kàn ẹ́ níbi tó yẹ kó ti kàn ẹ́ tó bá wá decide pé o fẹ́ bọ́ síta sọ̀rọ̀ jọ̀nà ìgbà wo ni wọn náà ò ní dà báyìí. dìmọ́ a ṣe níbi tá a lọ ó yá túwẹ́lẹ̀ torí à ń bẹ sọ ó bọ́ mo kàn fi release stress ni kíní kan àgbà bó ṣe máa wọ̀ yín lára lọ ó ti wọ̀ ẹ́ lára ìwọ tó ń sọ̀rọ̀ mi tó ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n pé ó ti mú kàrà dání. bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn before you know it wàá kàn jí lọ́jọ́ kan ní kíní yẹn kàn sọ ẹ́ gbìrì ni wàá dẹ̀ kó sáṣọ wàá dẹ̀ ní pé ó yá ẹ wò mí èmi náà rẹ̀ lè wàá kàn gbé rẹ̀ síta ní gbàgàm ní gbogbo àwa dàrú ni wàá bẹ̀rẹ̀ sí máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan gbogbo àwọn tó jẹ́ pé ó ti accumulate sínú brain ẹ̀ tó kàn dára fojú fò pé kíní wàá kàn decide pé ìwọ náà fẹ́ máa mú lẹ́yọ̀ kan dáwà ìwọ́dẹ̀ ilé archive nìyẹn. gbogbo àwọn tí mo fi ń wẹ̀ mo mọ̀ wípé kò sí ẹ̀kan ní gbogbo story wọn tó mọ̀ eléyìí tó gbọ́ látòrí social media ó mọ̀ kó tó di pé olórí social media ló ti mọ̀ story a lot of them might not be all of them àbí mo parọ́ well exactly. jọ́nà àwọn tó jẹ́ wípé wọ́n ṣe tiwọn wọ́n mọ ibi táwọn dúró wọ́n mọ ibi táwọn lọ tó dẹ̀ jẹ́ pé wọ́n mọ wípé ó máa wọ àwọn level bí tó bá wọn dé. wọ́n ní ṣó yẹ kí ó máa bọ́ ọmọ aláṣọ funfun tí ò wá ṣe ọmọ aláṣọ funfun ọmọ alàgbà ìjọ mímọ́. ibì kan ló ti bẹ̀rẹ̀ o. wọ́n ní tó o bá fẹ́ kí ìdọ̀tí ta sí ẹ láṣọ má rìn ní ìdí ibi tí wọ́n ti ń ṣe ẹ̀gbin. má rìn níbi tí omi ti dá dúró gan tó mọ̀ wípé mọ́tò lè kọjá àbí ọ̀kadà abẹ́ ẹlòmíì kan lè mọ̀ọ́mọ̀ kó kàn débẹ̀ ni kó kàn jọ́ǹpù síbẹ̀ pàṣá tó dẹ̀ máa fà sí ẹ lára. a ní ṣòmọ̀ pé àwọn commenters yẹn wọ́n rí omi adágún níbi tó ti ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ kọ́mẹ̀tì tán lọ jù fún omi adágún á wá wo síta gbogbo nǹkan tó wà surround ẹ̀ pátápátá báyìí ló máa ta bá. wọ́n ní ìjọ ọjọ́ kìíní àná tó ní o lálàá o tó ní orí èèyàn kan tó jókòó sóríta atẹ́gùn wá kú lọ bùrù ó ń kú lọ bọ̀ ó wá rí pé ẹni yẹn kú fún oríṣiríṣi eruku ẹni yẹn dẹ̀ jókòó wọṣọ gidi ó wégè ló dẹ̀ jókòó sí àárín ìta mẹ́ta oríṣiríṣi dẹ̀ ń bọ̀ ó dé ọ̀nà ọdún wo ló la ẹ ná mo ní 2021. wọ́n ní jọ ṣàlàyé fún mi sìn wọ́n ní jọ mi ò sọ pé kó má rojọ́ o it's okay o as a matter of fact kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ nísìn tó lè jọ èmi kò sí tuntun mọ́ continue ranting and ranters ẹ mọ̀ pé tẹ̀mí bá fẹ́ bá yín sóòótọ́ ọ̀rọ̀ nǹkan tó bá bẹ́ẹ̀ mi tó bá jẹ́ èmi máa wá ṣàlàyé fún èmi ò ráyè torí mo máa kí if I'm lying if I'm telling the truth ẹ jọ how's your opinions even really you understand. Take what you may. Totally take it. Take care from it. If you believe me, it's okay. If you don't, that is also your problem.
because ẹni tó ń bá sọ ò lè gbé fóònù kó pè mí kó ní pé ń gbọ́ báwo ni àbí kó máa ní pé nǹkan tó fẹ́ sọ nípa mi yẹn ló máa wá change who I am yẹn tó yẹ bó ṣe máa wo àwọn ẹlòmíì tó máa jẹ́ kọ́rọ̀ dùn wọn you don't know who you are o mọ ẹni tó jẹ́ ló ṣe jẹ́ kọ́rọ̀ dùn ẹ̀ ọ̀rọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò yẹ kó jẹ́ kó máa dùn ẹ̀ torí the emotions of what they're going through at the time ló fi ń sọ̀rọ̀ ẹlòmíì máa sọ̀rọ̀ sí ẹ tán àbí ó máa sọ̀rọ̀ nípa ẹni ó máa ṣe tó bá máa padà wá tó fẹ́ sọ̀rọ̀ àníṣe bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ kó ṣe pé bí mo mean mo kàn ní pé kí n ṣe kinní kan ni because later nígbà tó parí gbogbo bó ṣe tó realize wípé òun cross the boundary. àníṣorí ẹni tó bá ti tẹnu ẹ bá ti ń gbé pẹpẹpẹpẹpẹ tó bá ti sọ kò sígbà tí ò ní a ní mo mọ̀ pé you're going through emotions. The condition you're in, the situation that is going on, and how, this is not what you plan for your life. And you think that this is what I plan for my life. But where we are today, does that mean that you should turn yourself to Nenetex? tó jẹ́ pé àwọn èèyàn máa sọ pé àkó máa gbádùn ni ẹni tó jẹ́ pé bí ó wà níbi tó ti ń tọ́jú ẹni ẹ má má dá lóhùn ó ń parọ́ ni àròsọ ni bóyá ó ti wo múvì àbí bóyá ó ti kàwé kan àbí ó ti ṣe kìdí kan they will not know that pé nǹkan tó ń sọ is actually what you're going through but nítorí pé àwọn ò imagine pé ó lè possible they will have different opinions about it. èmi lè máa sọ pé oníṣòro tí gbogbo ìgbà tó máa ń sọ̀rọ̀ Yorùbá nation tó jẹ́ pé the one particular man tó máa sọ pé ẹ má dá lóhùn o oníkinní kan ni o oníṣòmọ̀ wípé ìgbà yẹn táwọn bá gbọ́ àwọn máa rẹ́rìn-ín. wọ́n ní kò ṣe pé àwọn wo show kìíní o wọ́n nínú wọ́n nítorí ìgbà yẹn tó bá ti sọ ọ́ ní àwọn máa rẹ́rìn-ín ni wípé because it's so hard for some people to comprehend that pé ta ni ìwọ tó lè mọ̀ bẹ́ẹ̀ yẹn. ó ní pé torí ẹ̀ làwọn ṣe wá wò ó títí pé kí ni mo lè fi bọ́ mọ elétí kúnkún tí mo fẹ́ yìí sọ̀rọ̀ ju pé kí n fún ní ẹ̀sáǹpù àwọn èèyàn tó lè máa wò ipe ṣó fẹ́ dà bẹ́ẹ̀ yẹn ṣówó ló ń wá ni tó bá jẹ́ fíìmù you do not even need to all you need to do is just kókò máa hang around ẹ̀gbọ́n ẹ̀ lásán tẹ́jọ́ máa lọ síbi tó ń lọ tẹ́jọ́ máa ṣe àwọn tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ àwọn oríṣiríṣi ìfúnga àwọn olórin tó ń mọ̀ ẹ́ gbogbo wọn náà máa ní ṣé pé ó sì wà láyé. ó ò dẹ̀ lè bọ́ síbì kan kó ní o fẹ́ ṣe nǹkan kan má rí àwọn èèyàn gidi. And so tell me, what are you looking for? Validation? Let's start looking for that. Let's work on that. Money, first of all, you know I don't crave validation. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀rẹ̀ pé kí ló fa ijó ṣe. Kò ṣọ̀rọ̀ tó sọ pàṣẹ ìgògò ló sink into my system. If it's not the fact that he said to me, ṣó fẹ́ dàbí àwọn people ìmúdẹ̀ gbogbo àwọn tó wà lórí social media ń tòótọ́. Ẹ má jẹ́ ń parọ́ tán yẹn. Mi ìfẹ́ dàbí èèyàn kankan nínú wọn. mo kò ń ṣe social media nìkan mo gbogbo àwọn tó wà mo tún sọ̀rọ̀ títí kan àwọn ṣẹ́ẹ̀tì àwọn religion yẹn nù. kábíyèsí ọ̀sọ̀ rotten egg ó ní àwọn ọmọ Yorùbá anything tí wọ́n bá ti gbára mọ́ báyìí tí wọ́n bá pòlù tẹ̀ kó máa rùn wọn ò ní dúró ìgbà míì gan wọn ò dúró àgbàdo bá tó páyín sí di ibẹ̀. mo dẹ̀ dúró mo wò títí wípé mo gbọ́ prógráàmù kan lọ́dọ̀ bàbá Kẹ́gbàgbọ́ tó ń sọ̀rọ̀ nípa kínní kan ṣáàná bíi ní ipò ń lọ níbì kan pé ó wá rí àwọn obìnrin tí wọ́n kì irin bọ̀ lẹ́nu mọ́ ètè ṣe kínní kan ipò wa béèrè pé bóyá ó dẹ̀ tún mí ìrántí bóyá àná bí ìrántí àbí somebody ṣá ipò wa béèrè wípé kí ló ṣe wọ́n pọ́n sọ pé àwọn obìnrin tí wọ́n sọ̀rọ̀ ọkọ wọn tán ṣe kínní kan ni bàbá tẹ bá ever gbọ́ podcast because mo mọ̀ pé gbọ́ podcast mi kò lè fi sọ̀rọ̀ yẹn nígbà tí mo sọ pé everybody including you yourself.
ṣe rí nǹkan tí ò bá ṣẹlẹ̀ téèyàn ẹ jẹ́ kí n gbé kúrò. Bàbá téèyàn bá ń sọ̀rọ̀ ẹ̀yin fúnra yín, if you do not have so much in your mind, ẹ ní máa ṣáná sí kámẹ́rà yìí pé ẹ wá wàásù. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ ń ganu sí. So I don't know the difference between èmi àti ṣe bẹ́ẹ̀ yín ganu sí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú everybody. Èmi sọ̀tọ̀ dọ̀ mí ni. Difference is clear. So tó bá máa kí irin bọ anybody ní ẹnu látòkè ìsàlẹ̀ mọ́ta wọn mọ́ ìkíní, I don't think it will be anybody like me. Or people like me that just talk about their own lives. You understand? Pé kò ṣe pé wọ́n lọ dig into other people's lives. The theory what tó bá lọ dig into other people's lives tó ní mo fẹ́ máa tú àṣírí wọn, mo fẹ́ máa ṣe kinní kan, ẹ̀yin ló máa gbé phone call, tẹ́ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, tẹ́ bá ti gbọ́ ọ̀kan tó ṣẹlẹ̀ tán, ẹ̀ ṣáná sí kámẹ́rà, ẹ̀ wá display ẹ̀ fún wa. Difference is clear. Orú àwọn èèyàn bẹ́ẹ̀ náà lè sọ pé wọ́n kí irin gbígbóná mọ́ tó jáde láti òkè sísàlẹ̀. Not somebody that talk about their personal lives. Maybe because understanding of therapy ó yàtọ̀ ni, but I will enlighten you a little bit. Therapy come in different forms. Okay? Some people have sex to release themselves. That's a sign of, that's part of therapy. Tó bá ti rí pé òun feels bóyá anxious ni, bóyá òun feel pé òun wà, òun ṣáà bóyá nǹkan kan ṣe, bóyá kò tiẹ̀ mọ̀ bó ṣe ṣe òun gan kiri kan, kó ṣáà rí èèyàn kan kó lọ́mọ kan ṣáà dò ṣá. Àwọn ẹlòmíì tó bá ti bẹ̀rẹ̀ ó lè jẹ́ ọtí ló máa turn to. That is suppress whatever it is that brain wọn fi ń gbóná ní time yẹn. Àwọn ẹlòmíì, it's also a part of therapy, but is it a healthy one? No. Some people turn into drugs. You see all those children ten reason tó jẹ́ pé wọ́n ṣe rádaràda tó ń mu rádaràda tó ń ṣe wọ́n. It's because they don't know how to channel the energy or whatever they're going through. Ìmí á di akọ́kọ̀kọ́kọ́. A máa fi gbó drain oríṣiríṣi. Ẹ máa ọmọ kéékèèké kan ní àwọn inhale balloon láti fi high. Kí ló wà ní kí nìkan ìṣòro wo ló wà nínú ayé wọn tán ṣe yẹn? There's something called chemical imbalance in the brain. When the reality is not matching your emotions or what you think it should be. Gbogbo wa la ní in a psychologically mindset wa. We have this thing that we all came to life with. It's a belief of what we think that it should be. And when what we are going through and seeing is not in line, we tend to out of balance. And when we out of balance, a lot of people want to use something láti cover that part, the holes. Tó jẹ́ pé the system keep reversing back to ipe báwo ló ṣe rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. And some people develop these things based on the things that surround them and the people tó associate pẹ̀lú. Gba àwọn yẹn máa sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní káṣá. The difference is clear. Àwọn ẹlòmíì nǹkan tí wọ́n fi tó máa use láti cover void tó wà nínú system wọn, tó wà nínú brain wọn. Ẹjọ́ ni. Does that mean that they're lousy? No. Does that mean that wípé wọn láṣìírí? Mi rò bóyá mo pàdé èèyàn kan rí láyé mi tó láṣìírí tó mi. Tó yẹ nígbà tí last week tí ọkọ mi àtẹ̀gbọ́n mi tán sọ̀rọ̀ tí ẹ̀gbọ́n mi ní pé ọkọ mi má lọ sọ nǹkan tó ọkọ mi ní ẹgbẹ́ mi dákẹ́jà rẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ day to day lójú ìtẹ́ tó bá fẹ́ rò ó ẹgbà mi báà lèèyàn ṣe ní gáàsì bá. Ọkọ mi tí nǹkan tó ń ṣẹlẹ̀ lójú ìtẹ́ day to day tó bá yẹ kó rẹ̀ ẹ̀dà bẹ́ẹ̀ yẹn ni gbogbo àgbáyé ló máa mọ nǹkan tí gbogbo wa ṣe ti lè fi jóná. I'm not. Èmi máa sọ funny part of my life ni.
Yeah, it might sound like people ya mo so àṣírí family àbí mo ṣàṣírí. No, to me it's funny. And also mo believe that family cannot be the only one like that. Right? And a lot of people, when they wanted to balance the reality with the emotions, two different things. Your reality is different from your emotions, because what you're going through is not what your brain is processing. To kí ló dé tí mo fi ń ṣe báyìí tó dẹ̀ end up because your reality and your is not in line. You understand? Just the same way you can be gifted spiritually, but in your physical life, you might be as useless as fuck. Sorry, but your language you can be useless as anything. But spiritually, you're the most strongest person that you can tell. But you are, in reality, shoe with a mouth. And some people, because we have this idea that this is how everybody should be or how things should be. When we see somebody that is living in their own reality, in their own belief, we look at them because in Koti and everywhere else, and dayato. There's illustrations that I saw on YouTube, like maybe what it told sometimes how many years, where there's a lot of fire images, like to fire, like red burning fire kind of images, and then there's one cool blue, kind of like a subtle, vibrations, sorry, like a fire, I want to surround the, so they're like a fire vibrations, like a red and MOB fire, which must burn what she body àwọn cartoons tí àwọn images tó surround yẹn. Ṣàwárílẹ̀ tó wà láàrin yẹn, it's like a blue water kind of vibration. Ó wá stand out. You understand? And then they were talking about how some people walk through lives without getting tarnished, stained, or even persuade to join any crew, no matter what it is, no matter the energy, no matter how the frustrating, no matter how show different, how everywhere that person that is different from everybody else, anything to bat it, they make sure they don't let that person go succeed because it's not part of them. No matter, even they were showing how they were talking to how the people with the fire, vibration, it won't buy it only be water, coolness, vibration. Don't try to do this and then you'll be okay, and you will the blockage in your life will stop. Without that, the blockage continue and keep refusing. At the end of the day, he met another water. I don't know, maybe I should use sky vibration, like the image. They click and they start putting hands to hands, doing things together. They start building their own bricks. On what base they're building layers. Before you know it, they have another one that joined them. From there, they start seeing people with the fire vibrations. They start gradually turning into the sky vibration. Nǹkan tí mo try láti ṣàlàyé fún yín sá ni wípé téèyàn bá stand out sometimes, nǹkan tó bá ń ṣe kò ń ṣe gbogbo èèyàn ló máa bá lára mu. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní alágbẹ̀dẹ tó ń lu irin lójú kò ní nǹkan tó fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni. I talk about myself because I wanted other people to bá gbọ́ kó lè mọ̀ wípé whatever you think you're going through, ó kéré o. Àwọn ẹlòmíì go through the same thing.
ìyẹn ò mí pé kó máa ta mọ́ everybody kó jẹ́ pé tẹ́ bá rí a lot of people tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀ àwọn ló máa ta mọ́ everybody wọn ò tún ní wá ta mọ́ èèyàn kan yẹn nìyẹn wọn á tún máa fi èpè sí wọn á dẹ̀ máa sọ pé àwọn justify ẹ̀ pé ṣáwọn wrong wọn á dẹ̀ máa búra. Were you there? Nǹkan tó ń gbọ́ hearsay mo lè dọ́dọ̀ ẹ̀ sìn kó mọ̀ mí kó trust me with your whole heart bọ̀ kó jẹ́ wípé nǹkan tó ní pé kí n bóyá nǹkan kan tó ṣẹlẹ̀ tí mo dé bóyá mi kò ní ill feelings towards ẹni tí o ń béèrè ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu mi kí n dẹ̀ ṣàlàyé ẹ̀ based of my own perspective of the person. Does that make that nǹkan tí mo sọ right? No. But you will take it to heart and you come out publicly and start shake pé why dem mama believe pé nǹkan tó sọ yẹn it must be true because why you have the spirit that o kàn like kó bàyàn jẹ́ just to feed your own emptiness. If you see people bouncing on people's kí ló ti ń pè life nínú ayé tó ń bàjẹ́ sórí ayé àwọn èèyàn lórí ọ̀rọ̀ àwọn èèyàn all the time go and look at them. There's something they're running away from and the emptiness, the void inside of them, they're trying to feed it by saying that pé tèmi ò ṣáà rí bí ẹ wo ti lágbájá àwọn ló máa rí oríṣiríṣi àwọn èèyàn tó máa bounce lé lórí pam. You know why? They're sad and empty. And that's why tọrọ lọ́rọ̀ ṣe máa ń jẹ wọ́n lógún tó máa ń mú láyà àwọn kọjá yẹn. Ẹni tó bá dẹ̀ dúró pé nǹkan tó máa fi ba ayé jẹ́ lélẹ̀ kò sí ni torí òótọ́ ọ̀rọ̀ kò ní sọ. You see people like that, you need to stay away from them. So tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ pé bóyá àwọn kan no mo yàtọ̀. A lot of people ni wọ́n go through a lot that they cannot talk about it because wọ́n bẹ̀rẹ̀ àkíláyé máa sọ àwọn èèyàn máa judge àwọn má bínú jà ìmọ̀ owó time ni àwọn èèyàn máa judge àwọn máa ṣe kinní kan my dear let people judge you. How's people's opinion even matter to you? Why do you care? So mo gbọ́rọ̀ yín and it resonates with me. Ìyẹn put aside. Kí tẹ̀ lórúkọ ìjọ Èsíkẹ́ẹ̀lì Ọdẹ́yẹmí ná? Bùdá tó máa ń chọ́pù ṣàkí. Mo kàn ní kí n fẹ́ everybody ní fáìlì gbogbo yìí mo máa mẹ́rin kàn so podcast lè wọ 3 hours ẹ má bínú ẹ fomi lò ẹ dúró ná. Nígbà tí wọ́n bẹ́ẹ̀ sọ pé o ti rí Ọ̀rúnmìlà rí àwọn alálẹ̀ o ti chop wọn àwọn kìíní kan ti ṣe gbá o ti ṣàwo ẹ ti rí Jésù rí èyí tún rí báwo lẹ ṣe mọ̀ pé Jésù ní ṣó ó introduce ara ẹ̀ ni how did the introduction first of all introduction wọ́n lọ mo gbọ́ interview yẹn pẹ̀lú Yorùbá Gidi TV mo fẹ́ dìídì wá analyze kìíní yẹn ni but something inside of me was like oníkálùkù ló fẹ́ ta ọjà oníkálùkù ló fẹ́ ta ọjà and people will say a lot of things you understand àwọn làwọn tí kọ́kọ́ wà kí gbogbo àwọn religions tó kù tó dé kí ló dé tó yẹ pé ẹnu yín la ẹ̀ṣẹ̀ tí because èmi ò tẹ̀ gbọ́ pé orújọ bẹ́ẹ̀ yẹn wà kí ló dé tó yẹ pé ẹnu yín la ẹ̀ṣẹ̀ tí ń gbọ́ pé exist so ìgbà tọ́rọ̀ ìjọba délẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀ ṣe part of can mo á like ẹ̀yọ́ bọ tẹ̀ máa rò bóyá ẹ̀gbọ́n yìí anyways tí ò bá ṣe make believe and the fear that they pouring on people ta ló yẹ kó sì máa ṣe religion ní today's society in this life and age tá a wà ní ta ló yẹ kó sì believe nínú religion kankan gan ẹ máa tanra yín jẹ.
Ga o, ọlọ́run ọba ìbàrẹ̀ o, kábíyèsí ọlá. Ẹni pé ẹ̀yin jí òkú dìde. Àìmọye òkú. Mo tẹ̀ láìkí Fásùgbà. Ó ní pé ó ní ṣé kò jẹ́ pé bóyá ẹni yẹn wà ó wà on coma. Rárá ó ti àníwọ̀n ọ̀dẹ̀ mú tẹ́tẹ́. Ṣẹ́rí mo máa ń wo àwọn èèyàn tó jẹ́ pé they believe in these people. Why tó fi jẹ́ wípé a wá rí àwọn èèyàn tó ń kú untimely death everywhere, disease everywhere. Àwọn èèyàn kàn oríṣiríṣi kan ṣẹlẹ̀ sí everybody. Ẹ̀ẹ́dẹ̀ lọ sí hospital kẹ́lọ́ tẹ́ bá tẹ̀ lọ sí hospital maybe torí ó lè máa drain energy yín. Ṣe máa lọ bóyá once in 3 months every quarterly of the year. Kẹ́ máa lọ kẹ́ lọ máa wo gbogbo wọn sàn lọ hospital kẹ́ máa ṣe àwọn òkú tó ti kú síbẹ̀ tó jẹ́ pé wọ́n they're very young wọ́n sì ní promising future kẹ́ máa jí wọn dìde ìyẹn láìlẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ lè believe wípé just like those people tó máa ní pé àwọn ṣiṣẹ́ ìgbàlà àwọn ṣiṣẹ́ ìwòsàn no you're lying. Go to the where people really need this thing and go and lay your hands or kó lọ pàṣẹ bẹ́ẹ̀ sọ pé ẹ sọ fún wèrè kan pé ìwọ wèrè tó ń gbé náà kó jáde síta kó wọnú tiyín kí kíní inú yín kó ẹ ṣáà káàárọ̀ o ẹ káàsán ẹni ẹ̀yin jagunjagun wọ́n ní pé kẹ́gbẹ́ ìwé tẹ̀yìn ló tẹ́ fi ń preach síta ẹni pé ẹ̀ tí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́ọ̀jì ẹni but you say you be practicing it from the beginning kó tó di pé Christianity dé kó tó di pé ẹ̀sìn ìbáláyé dé kó tó di lẹ́yìn tí wà in existence and you guys have nothing but you still using the Bible part of the according to you ìsíkẹ́lì Ọ̀dẹ́yẹmí ó ní part of the Bible lẹ́yìn ló pé but ẹ̀yin ní scripture tí ń gangan. Ọ̀gá gan ni o ẹ̀dẹ̀ kọ́kọ́ ṣé ẹni tẹ́ bá fẹ́ máa ṣe DJ wáìkì ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó máa make sense ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó wà relatable ẹ jẹ́ kó wà relatable is the DJ wáìkì yóò relatable rárá bẹ́ẹ̀ ṣe mú náà ni mo ní I dey chop anything chopable ẹ̀ tí àyà máa chop àwọn ẹ̀mí kan wà wọ́n ya wèrè o wọ́n máa come to you like innocent báyìí ní ṣó tó bá ti chop wọn tọ́gbà ẹ̀ náà máa gbòòrò nínú gbèsè ayé ẹ̀. And the funniest thing ni wípé I get to realize that pé tó bá rí pé nǹkan ṣe ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n kàn máa wọ̀ ẹ́ ní ìrọ̀lẹ́. Ìyẹn kọ́ la bá wá ẹ jẹ́ ká kúrò lórí yẹn ṣé rí ẹ̀yin oní visionaries and visionaries ẹ̀pẹ̀lẹ́. Our Nigerians that still believe in the visions that one man of God or woman of God will tell you that Olúwa sọ pé ìyá jẹ gbogbo yín gan at this time of the age ṣé ẹ tí ìjà sí ni business ni and then a lot of people their brain have been washed because of nǹkan tó ti gbà lọ́wọ́ àwọn people yìí wọ́n ti fi ọwọ́ kan wọ́ wọ́n ti transfer tó jẹ́ pẹ̀lú omi ìbá ọpọlọ ò lè ṣí wípé nǹkan ń ba àwọn torí ẹ̀ lè máa wà ní church ibòmíì wọ́n á ní pé àwọn professor wà ń bẹ àwọn doctor wà ń bẹ àwọn lawyer wà ń bẹ excuse me àwọn engineer wà mo wà gáàsì gan ẹ̀wọ̀n fún mo ṣe excuse me inú mi ti rú pùpùpù lẹ́ẹ̀kan ẹ ti mọ̀ wípé wọ́n ti lock orí àwọn people yìí spiritually because if you all seen all these things you know all these things kí ló dé tó yẹ pé orí ilẹ̀ tẹ́ wà gangan ṣe ń polúkúrú mọ́ṣú lójoojúmọ́ kí ló dé tó yẹ pé ilẹ̀ Nàìjíríà ń bàjẹ́ ṣe ẹ̀dẹ̀ sọ wípé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run kí ló dé tọ́lọ́run tó rán yín níṣẹ́ tí ò lè gbàdúrà yín tẹ́ bá tẹ̀ ní pé ó kẹ́fẹ́ kí gbogbo àwọn politicians tó bá yé jẹ́ pé gbogbo wọn wọ́kú dànù I'm not against you people but I wanted to ask the important question is that pé àwọn innocent people kí lẹ̀ ń ṣe nípa wọn. Wọ́n ní wípé báwọn náà ṣe máa sọ ó dẹ̀ wá sọ́kọ́ mi o kinní kan òòṣà tó ò bá lè gbè mí ó ṣe ṣe bí bó ṣe bá mi
kí ló dé tó jẹ́ wípé kẹ́kọ̀ọ́ máa fún wa ní DJ YK up and down DJ YK múlẹ̀ ẹ kò múlẹ̀ káàkiri fún wa ní ìdílé ẹ kú bọ̀ pé àwọn ẹlòmíì kan máa sọ pé olúwa ní báyìí gbogbo sense of the reason ní báyìí ó máa shut down ni. ṣẹ́ni máa kọ́ wà lórí social problem yìí ó máa ka newspaper gan ó máa gbọ́ news gan before people start carrying the news ó ti gbọ́. Àwọn kan wà àwọn máa ń tètè gbọ́ bí news bá ṣe ń drop náà ti ń gbọ́ ọjọ́ kejì fòrò báyìí wọ́n ti even kan ọjọ́ yẹn wọ́n lè fòrò bọ́ síta wọ́n á ní olúwa ló sọ báyìí. ṣé nígbà tí kinní yẹn bá bẹ̀rẹ̀ sí ní tí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá rí kinní yẹn dáadáa kó ti yí pé wọn á bá bílíì pé òun ló rí nítòótọ́ ni wọn ò ní mọ̀ pé nǹkan tó ti gbọ́ nínú news ni tó ti lọ sórí sáìtì àwọn international kinní káàkiri àwọn tí wọn ṣáàdì I have a problem with people that you have a church in one area and the area is so poor people in the area are so poor but you will see vision for the billionaires to the kings to the governors to the president to àwọn important àwọn top people not important but top people nìkan lẹ máa rí ẹ̀yin lẹ máa rí gbogbo gbàgbà kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ a ní ẹ máa ní sùúrù. àwọn kan lélẹ́yìí báyìí gbogbo ìgbà náà máa gbé pósí wá sí sàkáání ọ̀dọ̀ wọn kí ló dé ṣe ilẹ̀ ń pín kò nẹ̀. ká má wàá sọ tàwọn mùsùlùmí I don't even know where to start with you people. ẹ jẹ́ n parọ́ kan fún yín ní bí mo ṣe bá yín sọ̀rọ̀ mo mà like religion Islam gbà mọ́ kékeré o kò ṣe pé mo mọ̀ọ́rún kí o ṣe é tí n bá fún yín lórúkọ muslim mi máa tẹ̀ fún yín gan dé ní torí pé mo mọ̀ pé mi ò padà wá rojọ́ kọ̀ọ̀kan bọ́ lórí social media. Kubrat Kadijat lórúkọ muslim mi Kubrat Kadijat méjì ni tinubu bí ṣé o bá wa Kubrat ẹ̀mí ò mẹ́rin tó jẹ́ bẹ́ẹ̀ àkúbọ̀ bóyá mẹ́ẹ̀lẹ́ pé àbí kúdíjà wọ́n jáde kó orúkọ lọ́jà rẹ̀ bó tẹ̀ sọ pé mo tún ṣe sọ́gun tó kọ́ mi lẹ́nu because I don't like the name. Kubrat Kadijat lórúkọ muslim mi. mo like mo ṣe máa múra not that pé wọ́n máa ń sọra wọn dé lẹ́hà ọ̀ náà like bọ́n ṣe máa múra tó máa cover up tí wọn kì í ṣí orí sílẹ̀ ìyẹn mi pé bóyá wọ́n wá bo beauty ọlọ́run mọ́ra tí wọ́n ṣíjú wọn síta náà ọmọ kóbìnrin wọn tó bá yẹ pé skirt and blouse ló wọ̀ kó wé scarf àbí kó dá ìborùn bóra àní pé gan ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa tá a bá ní parọ́ ẹ̀yin tẹ́ bá wà spiritually deepened you will know that pé kò dáa fún obìnrin kó máa ṣí orí sílẹ̀. kò dáa fún obìnrin kó máa ṣí orí sílẹ̀ whether you're married or you're married bóyá o ti lọ́kọ àbó ò tí ì lọ́kọ ọmọ sọ èèdà kò máa ṣí orí rẹ̀ sílẹ̀. obìnrin o it's not good. kó jẹ́ fìlà ni máa dé sórí tó bá jẹ́ scarf ni àìmọye fashion scarf tí mo ní lóríṣiríṣi dárúkọ brand name ẹ máa wọn nice colourful scarves mo ní wọn lóríṣiríṣi. even ìgbà tí mo máa wé orí mi ni ó lójú ìgbà tó jẹ́ pé bóyá mo ṣẹ̀ṣẹ̀ lọ sí salon wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi sókè press irun mi you understand màá kàn gbé lẹ̀ ọjọ́ kan bóyá ọjọ́ Monday tí mo bá ti gbé lọ síbi iṣẹ́ ọjọ́ kejì báyìí mo tún ti páàkì sókè mo tún ti ráàpù ẹ̀ ni. To me it's even uncomfortable tí irun mi bá ti wà out in the public àárín orí máa yún mi ni I don't know why. But in a spiritual kinní kò dáa kí obìnrin máa ṣí orí sílẹ̀.
You should always cover your head. A lot of people does not know the true meaning behind it. It's not that people are kini. Our Muslim can take to their own, to the extreme. Àwọn sẹ̀lẹ̀ wọ́n nítorí pé àwọn angel kan máa wà distracted. Kí ló ṣe wọ́n? Ṣé ó kó àwọn angel náà tún lé ni? Ẹ̀tẹ̀ wá gbà wá go. Everybody kò wá sexualized bá kọjá. Ìyẹn kọ́ la tú ẹjẹ́ fìyẹn lẹ́sìn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ná ẹ̀yin pastors orí social problem kí ló dé gan-an? Tẹ̀ wá nìkan mí preach mọ́ sìn. But women kìíní ni. Obìnrin ni obìnrin gbá relationship báyìí marriage báyìí ẹnìkan báyìí if a woman does not have this don't marry her if the woman kí ló ṣẹlẹ̀ gangan torí ẹ̀ náà gbogbo yìí tó bá wádìí yìí lọ ní relationship gidi kan àwọn pásítọ̀ kan náà ti ń dẹrù ìyàwó wọn síta tó ń lé wọn síta tọmọtọmọ ẹjọ́ náà ṣe àṣà sí àrùn sí tún wọn pásítọ̀ ní àbí ẹ̀gbà Jésù dáadáa bóyá kẹ́ lọ tún gbà bóyá kẹ́ mo rí woman yẹn náà ọmọ ẹ kọjú sára ògiri ló ní they should help us kíndì kan ẹjọ́ nígbà tí ẹbẹ̀ sí tẹ́tí rí ìwà burúkú ṣé mo máa ń sọ fáwọn èèyàn when you see your partner even the people that are close to you tó bá ti rí wọn wípé ìwà burúkú kan wà lọ́wọ́ wọn nǹkan tó ń preach kọ́ ni wọ́n ń ṣe ọmọ you don't have to condone it you do not even have to support it distance yourself. Ṣẹ́yẹ́ lómi ènìyàn hell kí lórúkọ heaven ni o according to your religion ènìyàn heaven ni but because of the association of the people tó lọ fẹ́ bó ṣe the member of the hellfire nìyẹn unlonely voluntarily nítorí okó àti ìjẹkújà tójú kòkòrò àti respect kí gbogbo yín máa sọ pé men of God women of God kìnnìkan ìyàwó pastor bàbá ìyàwó pastor gbogbo dáadáa yẹn ẹ ti di membership bẹ́ẹ̀ ṣe lọ subscribe sí nonsense yẹn tí wọ́n fi gbà yín mọ́ra tó di èrò inú ná. Àní kí Olúwa kó máa wà pẹ̀lú gbogbo wa. Mo máa wo àwọn pásítọ̀ tó máa gbéra kó tẹ̀ tó máa yí kí lórúkọ ẹ̀ Bákàrẹ̀ náà kò ń ṣòun the other one báyìí tó wà arrogant and proud báyìí òun náà ló sọ pé òun rí president kan tó máa kó tó lè spectify òun náà ló sọ fún Bísọ́lá Òkèowó yìí pé ìkan tó ń sunkún lórí social media pé wá pé tó bá máa wá ní Sunday tó bá ti wá ní Sunday yìí kó má tẹ̀ wá mi ní attendance máa fún ní 1 million ẹjọ́ èlò ní 1 million ṣé 1 million gan ṣó tó $1,000 ṣá. Wọ́n ní pé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. The Bible that you people are even holding tẹ́ fi ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run ṣé ń kà á. Are you details or material things? Àìmọye lomi tó jẹ́ wípé o lè jókòó sípò ọba tó jẹ́ pé ìwà tó máa bá lọ́wọ́ ẹ̀ ìṣe ẹ̀ àwọn èèyàn tó máa rí ní surroundings ẹ̀ ó máa show wípé èèyàn tó wá sábà ni ẹ́. But when people that surround you, they're evil, manipulative, conniving, kò sí ni tí wọ́n bá dá gbogbo nǹkan àwọn tó surround ẹ̀ tó dẹ̀ ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ló máa believe pé ìwà tó wà lọ́wọ́ ẹ̀ ni torí ẹ̀ làwọn Yorùbá ṣe máa ń sọ wípé fèrè ó ní pé ọ̀rọ̀ tá a bá sọ fún fèrè ni fèrè máa ń fọ́ síta. They believe wípé you are all the same. Mo gbọ́ tí máa kan tó ń làmẹ́tì ìyá alájẹ́ oríṣiríṣi tó ń sọ ṣó parọ́ ṣá. It might not be 100% true because emotion was overwhelmed. But ṣó parọ́? Torí ìkíní kẹ́bẹ̀ ìkejì kẹ́bẹ̀ ìkẹta náà lọ bẹ́ẹ̀ orí social media náà láti gbọ́ voice note to the same woman alájẹ́ ìnà. Níbi tó ti ń rojọ́ àwọn family the same mobile. But up to today náà wọ́n tún gbé kan náà dé abọ́ba jíròrò ẹ kàn mú gbogbo nǹkan kó dùn ògiri ẹ kàn dórí ẹ kó dùn ẹjọ́ bẹ lọ́rùn àròṣe ilé ayé gan ni torí ẹ ti ń rò àwọn a lot of people does not know wípé ilé ayé ni ẹ̀sùn wà.
ilé ayé lẹ̀sán wà. ṣé tẹ́ bá rí ẹlòmíì tó bá wò pé ibi ìbá ló yẹ kí n wà tó dẹ tọ́lọ́run bá pòṣì ẹ̀ tó ní pé ṣáàṣì ní sùúrù dúró sẹ̀ owógun onímọ̀ wá kọ́ máa ṣe nǹkan tó jẹ́ pé kò dé bẹ́ẹ̀ ni. sórí nígbà tọ́lọ́run bá ní pé kó yá wò ó wá wá rí i pé tó bá yẹ pé o lọ kí ọrùn bọbi tó yẹ kó mọ́ àsámọ́ mò ń sọ fún èèyàn kan o tó bá wù ẹ́ kó gbọ́. wá wá rí i wípé orúkọ sì máa lọ happy birthday to ìyá Tadéníkàwọ̀ orúkọ sì máa lọ but deep down inside of you will know you make the biggest mistake of your life. Ipe mistake yẹn nítòótọ́ ṣáà mo máa wo àwọn èèyàn tó yẹ pé they will still be celebrating bullshit talking about àwọn eléyìí mo ṣe máa jẹ́rùn ni. It's not about pé bóyá ìfẹ́ ẹ̀ náà ní débẹ̀. mo ṣe máa kọ oríṣiríṣi náà máa sọ oríṣiríṣi nípa pé báyìí ló ṣe jẹ́ tó ń ṣe ń ṣe fún bọ́gẹ́ Naomi yẹn. In the name that we're supporting her, in the name of meanwhile wọ́n mọ̀ ní ó fẹ́ public ó fẹ́ but inside of them wọ́n wò pé àwọn celebrate àwọn sì believe àwọn sì ṣe meanwhile irọ́ ni èèyàn bí ni wọ́n èèyàn kà tó ń pọn ọmọ sẹ́yìn wọnú balùwẹ̀ tí ó wà solid ni. mo ní tí táwọn èèyàn bá rí i pé kínní yìí ẹ wò ó jẹ́ gbẹ́nu mi kúrò ń bẹ̀. Check your surroundings. Check people around you. Check people that are celebrating you. Check people that are announcing you. Check people that brings people to you. Kò sí yìí mọ́ gbogbo yín wá di ẹ wá bẹ̀rẹ̀ sí ní fìdí gbòdì no wonder táwọn ọba tó kù ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé níbo láyé ilé yóò lè jó lórí wa sẹ́ẹ̀. You don't hold yourself in regard that you're supposed to. ṣáré mi customer dáadáa ni nínú ilé ìtajà wa mo ti máa sọ fún yín tipẹ́ wọ́n marriage mi lé wa gan ni wọ́n mọ̀ wípé tèmi bá fẹ́ sọ̀rọ̀ tọ̀rọ̀ mi ìgbésẹ̀ rán ẹni mo dá fọ́ọ̀kà kankan because mi ò sọ láti ní pé kí n tarnish ọba ẹ̀jẹ̀ mo fẹ́ kó ronú ni bá bá yín sọ bí ẹnu tó bá yín sọ bí òwe tẹ́ ẹ̀ bá ti gbọ́ àbá yín sọ bó ṣe yẹ kẹ́ gbọ́ ni tójú ò bá tìyín ojú ti àwa tó kù ṣé ẹnìkan ni eléyìí á wí tọ̀hún á wí nǹkan tó ṣẹlẹ̀ gan wá ní ó ṣẹlẹ̀ eléyìí tó wá ní ó kíní. ìgbẹ́tẹ̀dẹ̀ kó àwọn ọmọ sí náà sùn lé kí ló dé táwọn ọmọ sí gan tó jẹ́ pé wọn ò polish image yẹn because nǹkan tó ní káàkó fẹ́ jẹ́ ló ṣe wá. ẹlòmíì wá agbára ló ń wá káàkiri. kò dẹ̀ sí bí o ṣe máa wá nǹkan tọ́lọ́run bá fún ẹ tí ò ní máa kàn dín nínú rẹ̀. You can, no matter how you want to show public your love to are happy, deep down inside of yourself, you know that you're empty. Ọ̀nà Ọlọ́run ọba nìkan ló ń fìlẹ̀ ẹ̀dá ènìyàn kọ́. Nǹkan lé ayé kọ́. Sórí ìwọ tó bá ti gbẹ́kẹ̀lé nǹkan lé ayé tó ti gbẹ́kẹ̀lé pé káwọn ọmọ èèyàn celebrate ẹ̀ kan validate ẹ̀. Let me tell you something. You're empty as in a hollow drum. ọkàn máa dún gbúdú mo bá ṣe gbúdú but when you feel tó bá gbá ẹ bẹ́ẹ̀ wá kọ́ ò ní pariwo wọ́n ní empty barrels make the loudest noise when you have to àwa ni let me tell you something there will be a time that you will go fún ara your system will reset back and say that èwo ló ṣe gan ṣé gbogbo ayé gbogbo gbàlá máa ṣe rádaràda yìí ni. I swear, because you've been doing it for so long and there's no different results.
ọkọ mi sọ̀rọ̀ kó ní ó ní ṣó mọ egungun tó máa ń so máa já lọ́rùn. Mo ní mi rí kan rí bọ̀ tẹ ṣàlàyé báwo ṣe jẹ́. Wọ́n ní wọ́n máa gún ajá o. Wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ ni ẹnu ajé ò ní tó láti jẹ. Àwa di nǹkan tó ṣà ń gbé kiri. Ẹ jẹ́ n parí ẹ̀ síbẹ̀ yẹn. Ìdílé tèmi ti wá. Nǹkan tí mo máa ń grow up mọ̀ ni pé grandpa mi á ní wípé kí ọ̀rọ̀ bá ti mí gbénú rẹ̀, kó mí gbénú rẹ̀, kó mí gbénú rẹ̀. Kọ́ mi wò pé torí bí ẹni ṣe jẹ́, torí bó ṣe rí. A ní èmi tí mo jẹ́ bàbá rẹ̀, kí mo bá hùwà kéèdà. Kí ẹ̀mí rẹ bá ti sọ fún ẹ pé nǹkan tí bàbá yìí ṣe dẹ̀ dá. Kọ́ọ̀dẹ̀ lè bá mi sọ. Bẹ́ẹ̀ ni tó bá lè bá sọ, màá gbọ́. Torí gbà mí ọ̀rọ̀ lè máa dùn lẹ́nu ẹ̀. Kó jẹ́ wípé ibòmíì ló ti máa dùn. Kó jẹ́ pé nígbà míì tó bá ti gbọ́, á ṣẹ̀ṣẹ̀ máa rí sí pé nítorí ẹ jẹ́ ń wò. Èmi believe pé a lot of people wípé kán bá àyàn jẹ́, kán wíwí kúwí, kán máa pariwo wọn. Wọ́n believe pé that's what keep them validate and that's what keep them pé àwọn èèyàn ṣáà mọ̀ wọn. Àwọn èèyàn mọ̀ ẹ́. If a lot of people want to talk about kìnìsìn, tó bá ní pé ọba the first person tó máa kọ́kọ́ dárúkọ, the next tó máa sọ nípẹ̀. Ẹ jọ̀ọ́ ná, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn. If a lot of people wanted to challenge the orísun, they have the right to. Èmi ò ní parọ́ fún yín, tẹ́ bá gbọ́ dé level yẹn. They have the right to. Wọ́n ní pé fọ̀rẹ́ ẹ̀wọ̀n mi máa jẹ́ kó morú ènìyàn tó jẹ́. Wọ́n ní àgùntàn tó bá bájá rìn dandan ni kó jẹ̀gbẹ́ o. Torí ohun tí mo bá ní ni màá fún ẹ. But ìwọ tó o bá ti ní common sense kó tún gbèsè ayé ẹ o. Kó sùn mẹ́ta tọmọkùnrin ń sùn. Kó pe àwọn tó ní ẹ, kó bẹ́lẹ̀dẹ̀ sọ̀rọ̀, kó tọ́ ẹ sọ́nà. Kó fọ̀nà wọ̀n ẹ́ tó bá dẹni tó jẹ́ pé gbogbo bí ló ti ń gbàmọ̀ràn. Nǹkan ayé rúbọ ẹ lójú, sórí nǹkan tó gbé dání tí tó fi máa bọ́ dànù. Wọ́n ní pé Ọlọ́run ní jẹ́ ká dọ̀run mọ́tọ́. Àìmọye fúláwà tó ń bá ènìyàn bẹ̀rẹ̀ láti bẹ̀ kó tó di ọ̀sán ó máa rẹ̀ dànù. Kò ń ṣe pé ó kù. Ó bá bò mí lọ ni, ó tún ya lọ nìyẹn. A tún kù wọ nìkan wà á tún bẹ̀rẹ̀ again. Wọ́n ní tó bá jẹ́ pé bá ṣe rí gold la fojú fò pé wo ikọ̀ dọ̀tí járe wo mi lè ṣe wàhálà. Mi ò lè túṣe járe. Wọ́n á ní ṣó máa di nǹkan àmúyangàn. Kò lè dá. Nǹkan tó bá máa dá, á go through a lot of hell. Wọ́n ní pé ẹni tá a pè láyàn, ẹni tá a yàn la ṣe lógo. Ẹlòmíì, àìmọye oríṣiríṣi story tí mo ti gbọ́, àìmọye nǹkan míì gan tí mo ti witness. Tó jẹ́ pé, mo ti sọ story oríṣiríṣi rí nà. Tó jẹ́ pé wọ́n sọ wípé ẹni yẹn, wípé wèrè ni. Ó wá dẹni tó ń pàṣẹ fún ìlú. Àdìtú Elédùmarè náà pè é. Ọlọ́run mi ọba òkè á fún àwọn ẹlòmíì pamọ́. Kò ń ṣe wípé bóyá torí pé kíní o, ó ní ìdí ni, ó ń train, ó fẹ́ kó mọ nǹkan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tó bá pọkọ mi jókòó ń gbà mí. A kò máa wò mí, àmì máa mi rí. A ní ibo ló ti máa rá àwọn èmi tó máa ń sọ̀rọ̀ true ẹ̀ yìí gan-an. A nítorí nígbà mí bẹ̀rẹ̀ náà tó bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ rí pé ọ̀gbá orí ẹ fẹ́ gbá. Wàá kàn tún change ni wàá bá wọ pé ṣọ́ọ̀bù yìí lọ́gbó lórí ṣá. A ní bọ̀, I love every part of you. Ṣáà sọ mọ́ mi. Sórí ìwọ tí o bá ní obìnrin tí ò máa gbé ẹra ná, ò tí ì ní obìnrin o.
o ní èèyàn tó wá jẹun ni o ní èèyàn tó kàn ní pé kóun wá ló gbà lọ́dọ̀ ẹ̀ ni bọ́ sórí obìnrin tó bá ń gbé ẹra ná tó dẹ̀ tún pẹ̀tẹ̀ tó ń gbé ẹra ná obìnrin tó ń wo ọjọ́ rere ọjọ́ ọ̀la fún ẹ ni èmi ò kí ń condone lazy man especially when I know you have the capacity àní mi ò dẹ̀ ń tolerate ọkùnrin tó jẹ́ pé ó máa ṣe rádaràda in the name of pé ojú wo láyé fi máa wò mí báwo ni ṣe fẹ́ view mi kí náà fẹ́ wí nípa mi àìmọye lòmíì tó máa ní pé ọmọ ta ni ọmọ kò ní kíní kan ni tó jẹ́ pé ó máa wọnú ẹni tó jẹ́ èèyàn ńlá ẹ máa ṣe kíní kan á dẹ̀ tọ̀nà ayé ẹ̀ sí dáadáa àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa sọ pé wow respect tó ń fẹ́ ni ẹ tẹ́lẹ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún kò ń ṣe wípé bóyá ẹni yẹn ló gbé kíní yẹn wà ó boost ẹ̀ jáde nínú ẹ̀ ni àwọn ẹlòmíì báyìí wọ́n máa wú ògo jáde wọ́n máa wú nǹkan tẹ́lẹ̀dùmarè fi pamọ́ sínú ẹ̀dá wọ́n máa wú síta unknowingly ọkọ mo wálé ló sọ kinní kan fún mi nígbà tí mi àti wọn gist it was it last week or 2 weeks ago I don't even know we were just gisting about something random like that mo wá sọ̀rọ̀ èèyàn kan tí mo ní pé wáì tí ò fẹ́ fi níyàwó pé àmì kò rí lè ṣe bí ọmọ tàbùtọ́ mo nílẹ̀ náà kí ni ká ṣáà ń gist bẹ́ẹ̀ wọ́n wá dàn gbà ṣòwò bóyá ó ná àwọn ọmọ ní bóyá kò fẹ́ fẹ́ yàwó bóyá ó máa ní ìdè wọ́n ní jẹ́ sọ kínní kan fún ẹ wọ́n ní ọkùnrin míì mọ̀ pé òun ò tí ì pàdé ìyàwó òun á dẹ̀ máa ṣayé wọ́n ní torí pé ó mọ̀ pé ọjọ́ tó bá máa accept pé kí mo gbéyàwó the true person tó jẹ́ gangan ó máa jáde ó máa wá lè jáde tán kó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó fi surround rẹ̀ nǹkan tó ń mọ̀ mọ́ nǹkan tó ń ṣe nǹkan tó jẹ́ nínú ayé á wá di nǹkan tó jẹ́ pé wọ́n ní kà mọ́ torí á distance ààrẹ because ó máa rí rẹ̀ in a different life in different form a nítorí ẹ̀ náà ṣe máa ń sọ wípé tí tọkùnrin ò bá ní ìyàwó ńlé kò tí ì di ọkùnrin táwọn Yorùbá máa sọ pé kò sí iyì fún ọba tí ò ní olórí. When a man does not have a woman in their life, a man is empty. You're just ẹni igi tí wọ́n lè bì wò especially kó wá sọ̀rọ̀ àǹdẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ wípé ẹ lè dẹ́sìn pé ṣe lè máa mi ò believe pé coincidence I don't believe pé something is a mistake. Things happen for a reason and everything that happens to a human in this life is already been written. Àti kọ́ ni àti kọ́ pé bó ṣe máa rìnrìn àjò ayé ẹni kò sí bí o ṣe pẹ́ kò sí bí o ṣe ṣe ní corrupt ẹ̀ mo ṣe máa wọ àwọn èèyàn tó máa ní pé ẹ̀ẹ́tẹ̀rù bá kòkè ó kọlẹ̀ á níbi tá à ń kọ sí ọmọ sórí ibi tá ẹ lọ gbé kọ́ sí yẹn ó sì máa wó kalẹ̀ because it's not properly founded. Foundation ni ẹ ò sí ẹ̀hẹ́ ló furuufú lẹ gbé sófurufú kò sígbà tí ò ní jábọ́ sílẹ̀ wọn ní labalábá tó lọ sókè nílẹ̀ ló ń bọ̀. Kí ló dé tẹ̀yìn ọmọ ẹ̀dá ènìyàn ṣe jẹ́ kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ source of your foundation jẹ́ kó jẹ́ ẹni tó lọ ń sábà jẹ́ kó tọ́ ẹ sọ́nà òun nìkan ni ọba tó ń gbé ni débi tó yẹ kí ẹ̀dá ó dé òun nìkan ló ń dúró tini tí kì í yẹ̀ sílẹ̀ òun nìkan ni ọ̀pá tó jẹ́ wípé ó kan ayé ó kanlẹ̀ ó kan ọ̀run òun nìkan ló máa bẹ nígbà tí ayé àtọ̀run kò lè sí mọ́ alágbára ayé lè ràn ẹ́ lọ́wọ́ o bọ́ tí wọ́n bá ní tọ̀dọ̀ wọn mọ́ ọba mi òkè nìkan ni kú òkè ń pa kò sẹ́ni tó wá sí láyé tí kú òkè ń pa òun lọ̀gá gbogbo èèyàn Ọlọ́run ọba lọ̀gá tiẹ̀ kí ló dé tó jẹ́ wípé àmọ̀ràn káàkiri ohun tọ́lọ́run ò sí òun lẹ́mọ ṣáà àmúyẹ ẹlòmíì tó jẹ́ wípé nígbà tó bá ti wà properly founded tí foundation ẹ̀ tó ti solid ló ẹ̀ṣẹ̀ máa rí àtàmù torí tí foundation ò bá dúró wọn kọ́ lélẹ̀ lórí o áwò ni tó pẹ́ tó yá ó sì máa bìwó dànù torí ẹ̀ ni ẹlòmíì wà ó ti lè máa ní oríṣiríṣi ìyàwó àbí kó ti máa fi oríṣiríṣi ọkọ kò tí ì pàdé tiẹ̀ o
ṣé tó bá pàdé tiẹ̀ tó bá yẹ pé obìnrin ni, let's lo obìnrin àtọkùnrin for an example. Tó bá yẹ pé obìnrin ni, tó bá yẹ pé ọkùnrin ni, sorry, kó ti fẹ́ oríṣiríṣi, kó máa dúró, kó wá lọ gba àmọ̀ràn oríṣiríṣi, kó ṣàní pé òun fẹ́ dọ́gbọ́n sí i láì build the foundation ó sì máa wọ̀. Bó ṣe tí foundation ẹ bá dúró, sórí kò sí ilé tó wá kọ́, kò sí bí ó ṣe fẹ́ fi àrà dá inú ilé yẹn, foundation ní bí wò, ilé yẹn á dẹ̀ dúró. Bó tó bá ti kọ́lé sórí faulty foundation, àlàyé ẹ̀yin èèyàn mi, ó máa wó. Kò wá ṣe pé ó máa wó nìkan, a mú oríṣiríṣi ẹ̀gbin dání kó tó wó, ìdọ̀tí á pẹ̀lú, a ní pé nǹkan tí ò dáa wà pẹ̀lú ẹ̀. As a matter of fact, nǹkan tí gbogbo mi wá preach, mo wá ṣe send off fún yín ni. Take ara yín, I have to go. Kábíyèsí Ọlọ́run, I have to go. Take ara yín, tọ́jú ara yín, ẹ̀yin tèmi. I don't know how long she's gonna keep her channel available. I already told her this morning, madam, I'm leaving your channel, I'm leaving YouTube, I have my own channel on YouTube, but I'm not announcing to Yoruba people. Ẹjọ́ ilé tẹ́ bá mi, ibi ẹ bá mi dé la máa wà yìí o, oníkàròkò kẹ́ṣì tẹ̀yìn lọ́tọ̀ọ̀tọ̀. I'm not giving my channel. Thank God I'm not even speaking Yoruba there. And and I'm not even talking about something that a lot of Nigerians will even understand or relate with. Because ìgbà tí Nigeria is the call tó ti gbọ́ àṣà kí ló ti pè tó ti gbá àṣà depression by gbogbo èèyàn ló lo depression. Ìgbà tó ti gbọ́ àṣà notices by gbogbo èèyàn ní notices. Anything Nigerians tó bá ti lè fi state, tó bá ti fi díkọ́bà tó ti fi state gbogbo ẹ̀ ni. So no matter how you try to define the difference to them, they will not understand it. And a lot of Nigerians does not Nigerians alone. A lot of Black people, especially Africans, they do not believe in mental health. They don't believe in mental illness. They don't believe in mental awareness. They don't believe in mental, illness. Heal, HEALNESS. They don't believe in it. I don't believe to bá ti act out of ordinary, definitely and it's not necessarily be like that. It can be that pé nǹkan tí wọ́n rí ó yàtọ̀ sí nǹkan táwọn rí. Your belief might be different from that. Nǹkan tí wọ́n sọ ó lè má in line pẹ̀lú nǹkan táwọn sọ, but definitely you're different, so then it's definitely something is wrong with you ní tọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ ká máa ṣe rere láyé yìí. Ẹ̀yin tèmi, I'm going to miss you guys. Well, kúkú ń bá mi sọ̀rọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe máa kí mi ni. Like video mi, comment, so lè really kò máa miss ẹjọ́ mi ni, that's it, So take care of yín, I don't know how she's going to keep the channel before she delete it, because she said that she's going to leave it for a while, and then when she really have time to know what she's going to do, she's going to deactivate it. Even the email that comes with it, she's going to delete and deactivate everything. And then she must start her channel, differently. I'm looking forward to whatever she end up doing. And as Mama G, you can know, I can really maganu wa money. I'm not worried. Okay, I'm not worried. You understand? And I should be going home soon because I'm really due in a few weeks. I don't know. I'm tired. So. Oh. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń ro bí ṣẹlẹ̀ mo ti rúre mo máa sọ̀rọ̀ ni. Ẹ̀yin tẹ́ ti try láti wá wo alpha ẹ pẹ̀lẹ́. Mọ̀ wípé ẹni tó bá ń gbé ní abẹ́ òjìji Elédùmarè kì yóò bẹ̀rù nǹkan kan
nítorí pé kí ni gbogbo ìgbà ló fi ń ṣí ìjì bò mí. Bẹ́ẹ̀ ni agbádá iná rẹ̀ ẹ̀wù irin ẹ̀ ló fi ń bò mí. Sórí má ṣe bí, má robi, má ṣe kà, má ròkà. Sórí tó bá ti náwó burúkú tó bá nà kò lè dọ́dọ̀ ẹ̀. Tó bá kò wá empty náà wá máa bá wọn àṣẹ tọlọ́run Elédùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbò rẹ̀ tó nípọn ni tó gbòòrò. Sórí mi ò really believe in all this religion. Mo believe, as I said, I used to be mi ò tẹ̀ mọ́ nǹkan tí mo lè fi qualify ara mi pẹ̀lú Jesus Christ. You know, the more you start learning about spirituality, the more you start realizing that you do not need anything or anyone as a point of contact to your Elédùmarè Ẹlẹ́dàá, to be precise. Jí lówùúrọ̀ dẹ́lẹ́dàá mú. Ṣórí ká máa pariwo gbàdúrà ṣe gbẹ̀yìn, it's not necessary. Tó jẹ́ 2 minutes dẹ́lẹ́dàá mú nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ sí fẹ́nu ara ẹ̀ sọ sí. Tó bá tán tẹ́lómi bá débẹ̀ tó ní pé bóyá òun gba spiritually wá ṣe nǹkan kan fẹ́ kó tó délé ó ti lọ bá níbi tó jókòó sí àbí kó ti lọ dúró dè lọ́dọ̀ ẹlòmíì tó jẹ́ pé ó jẹ́ tiẹ̀ gangan. Àdúrà tó yẹ kó máa gbà jù máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá kó dẹ̀ sọ pé Ẹlẹ́dàá máa gbà bọ̀tẹ̀. Kó dẹ̀ máa gbàdúrà kó máa kọrin àánú. Mo lórin kan tó gbé fún mi nígbà kan, mo ti kọrin yẹn rí ní táàmù wà lórí kíní gbà. Mo ní àánú ni mo rí gbà o tí mo ti ṣe wà láyé o. Àánú ni mo rí gbà tí mo ti ṣe ń jẹ ènìyàn láyé o. Ọ̀pọ̀ ló wà láyé bí aláìsí o. Ọ̀pọ̀ ló wà láyé tó wà lọ́gbà ẹ̀wọ̀n o. Ọ̀pọ̀ ló wà láyé tó wà lọ́gbà wèrè. Ọ̀pọ̀ ló wà láyé tó wà lọ́sibítù. Àánú lèmi rí gbà o tí mo ti ṣe wà lálàáfíà láyé o. Ẹni tó bá rí àánú Elédùmarè ṣẹ̀dá ìgbà, ò ní bẹ̀rù ẹnikẹ́ni, ò ní bẹ̀rù èèyàn kéèyàn. Ìwọ má bá ti ayé, má ta sí ayé, má bá ayé jà. Fayé lẹ̀ kó máa ṣe tẹ̀ kí ìwọ máa ṣe tẹ̀. Tí ayé bá ní pé bí o ṣe ń ṣe tẹ̀ kò tó òun lọ́rùn tó bá ta sí ẹ, nǹkan tó bá rí gbà ń bẹ̀ òun ló ní. Ìwọ kò jẹ́ kí ọwọ́ jẹ́gẹ́dẹ́ kó wà níbi tí Elédùmarè fi sí. Èmi ò sọ pé ayé ò sí o, ó lọ fà gan. Ó lọ fà. Ṣé mo ṣe wà ẹ́? Mi ò believe pé kéèyàn máa sin anything. Àti Jésù o, àti Muhammad o, àti Allah o, àti Ọlọ́run nínú Bible o, àtàwọn òòṣà lóríṣiríṣi o, I do not worship. Mi ò ní gbàgbọ́ ẹ̀ ni. Because mo wò lọ sáà mo wo bí láyé ṣe rí. Mo wá rí àwọn tó wà religious ju àwọn Nàìjíríà wa. Àwọn ìgbésí ayé wọn bàjẹ́ jù. Ṣẹ́rí, the government kọ́ ni problem Nigeria. The people that tí wọ́n jẹ́ Nigeria in a united, àwọn gbogbo ni problem nation yẹn. Ìkà ni gbogbo wọn. Àdánìkànjẹ, greediness, olójú kòkòrò olè, wọ̀bílíkì wọ̀bìà, gbogbo kan náà fẹ́ wà máa yà. Ẹ̀bùn ọlọ́kadà ṣe ń lò. Ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ wa máa lọ jàre. Ilẹ̀ gan ti ń mú. Ẹ̀yà máa lọ. Kí wá lọ wẹ̀. Happy weekend o. Ó dẹ̀ wù mí kí wá ṣe movie review kí n tó close kí n tó fi eléèlé but ọkọ mi ní kò necessary. Go and do your good. Nígbà tí ní abára wa fà á tó láàrin tọ́sẹ̀. And I was crying because, you know, I'm like, I don't want to be like any of these people. Not even any religious leader or anything. No. Why do you think? Anyway, well, ó ti wà lẹ́nu ẹ̀ o. Tó bá mọ̀ àkàbà kẹta gan ló wà.
tó bá máa wọ ẹlẹ́ẹ̀karùn-ún báyìí a kàn máa rí ẹ lórí social media physically ni tó máa gbé rẹ síta orí máa ti yí dé level yẹn ṣó mọ̀ pé wọ́n máa sọ pé tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ tán wèrè orí wọn máa tún kọjá ti level yẹn mo dẹ̀ wò wọ́n báyìí pé dáṣẹ́ àdé mo gbọ́ má pè mí o torí mo ń wò pé ó wà nínú oyún ni wèrè tẹ́lẹ̀ tó bá bímọ ńkọ́ ó máa dọ̀bù mo jẹ́ ní pé kó lọ rò ó dáadáa èmi náà dá ìjókòó mo dẹ̀rọ pé tó tọ́ máa ní because there's an example on social media tọ̀dọ̀ mi dẹ̀ máa lé kiri kà because àṣẹ wà lẹ́nu mi tó bá wọ ẹ lépo máa wọgbó lónìí. I don't joke o. Kí lẹ́nu bọ́ ṣe máa pariwo lébi lórí gbogbo ìgbà. Má ṣe pé má bá ọjà má bínú sí i àṣẹ wà lẹ́nu mi tó bá ní kó ṣe rí fún ẹ gbáàsì láàrin 3 months wàá máa wọ́ndà àwọn èèyàn kan máa wọ́ndà pé ta ló ṣẹ̀ ni ọkọ mi ṣòtìrí nígbà tó bá bẹ̀rẹ̀ ti ní gbé gbogbo ìrandéran gbogbo wa ṣe pé ọjọ́ mélòó ló máa kù náà mo ní àádọ́ ti gbé èpè tó dé èpè ìwọ lè máa ṣe kúrò bóyá kò dénú àwọn agbọ̀rọ̀dùn ló máa jẹ́ kó dé ó máa dénú gangan wọnú bone marrow ẹ lọ mo ní ìyẹn tó wá ga ọ wọ́n ní ṣòmọ́ pé a lot of people tó ń wò tó jẹ́ pé àwọn gan rò bóyá kò sí kan tó ń ṣe wọ́n but deep down inside of them they know pé 100 ń ṣe wọ́n kò ṣe pé bóyá bẹ́ẹ̀ kọ́ náà ló ṣe é sí àwọn agbọ̀rọ̀dùn ni wọ́n sọ̀tọ̀ ó mọ̀ pé àwọn ẹlòmíín wà ọlọ́ọ̀bùn kó wọ pẹ̀lú agbára bọ̀ tí wọ́n rí bí lò tó bá wá rí ẹni tó àwọn láìkì tó bá sọ pé òun fẹ́ káyé èèyàn kan níbi náà ọ̀yá ni àbí ó ló sọ bẹ́ẹ̀ àwọn mo ní wọ́n wà jobless tó yẹ ni wọ́n ní you know these people talking about they don't have boundaries àwọn ẹ̀mí ò ní boundaries especially àwọn ẹ̀mí tó máa ń fò káàkiri that's why you have to protect yourself you have to safeguard yourself you have to make sure that in everything you do don't put evil in your side so that they will not look for you mo ní bọ̀tẹ́ mi tí mi ṣe àdán wá mi kiri kan wọ́n ní tiẹ̀ yàtọ̀ wọ́n ní ṣòmọ̀ wípé these people they know who they're looking for because one more from somewhere they cannot pinpoint but they wanted to confirm. Mo ní bọ̀ mi ò mọ any of them wọ́n ní nǹkan tá à ń sọ kọ́ ni ẹ̀mí máa ń múra wọn ènìyàn ló lè máa múra wọn. Mo dẹ̀ wọ́n pé èmi ò kú worship anything tẹ́lẹ̀tẹ́lẹ̀ so anyways anyhow ẹ̀yin tèmi kẹ́tẹ́kẹ́ ara yín I have to go happy weekend. Ọ̀rọ̀ wo ní ju bẹ́ẹ̀ lọ and thank you for over the years ẹ̀yin tẹ̀dẹ̀ entertain wa lórí social media ẹ rọra ẹ máa ní sùúrù ẹ dẹ̀ máa rántí pé ṣé nǹkan tẹ̀ ń ṣe yìí táwọn ọmọ yín àbáwọn ọmọ yín tó bá rí lọ́jọ́ iwájú would they be proud of you or would they be disappointed? I did try but okay ẹ jẹ́ wá máa lọ kẹ́tẹ́kẹ́ ọ and I'm gonna miss you guys honestly bye. Èmi ọmọ yín náà ni Yeyetunde kẹ́tẹ́kẹ́.